Good morning and welcome to our update in the second the at 1 August by, and that means quite month. Happy new month to each and every one of us. Àti darapọ̀ mọ́ mo kí ọmọdé mo kí àgbàlagbà mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa káàkiri all over the world as we continue our Yoruba Nation campaign. Okay, why is my camera? Let's bring my camera back. Let's flip it to me. Yeah, that's it. Good morning and welcome to Koikimedia Live. Anika Fuani live quick update. Kó tó di pé I might get busy again láàárọ̀ yìí. Mo kí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa tí ẹ̀ ń wò wá. Mo kí gbogbo apẹ́ káàárọ̀ a kú weekend. Ẹ lè káàbọ̀ sórí ìkànnì wa tá à ń pè ní Koikimedia. Orí bíbá ni a ti ń sọ̀rọ̀ nípa self-determination just in case tó bá jẹ́ pé kò ń ṣerú platform tẹ́ fẹ́. Mo kí Bishop Adesina. Mo kí Àbáwọ̀ Olóyè Adéyẹmọ. Bẹ́ẹ̀ ni mo kí ẹ̀yin tí ẹ jẹ́ campaigners àtàwa tí à ń ṣiṣẹ́ káàkiri tí a fi jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ nípa Yoruba Nation. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa báyìí, intelligence náà ni pé kẹ́ bá wa pín broadcast yẹn so that kí many people lè láǹfààní àti jẹ nínú as well. So mo kí wa pẹ́ káàárọ̀. Self-determination kò yé ọ̀pọ̀lọpọ̀. Òun la fi ń ṣàlàyé fún ẹni tó bá fẹ́ gbọ́ ẹni tí kò fẹ́ gbọ́ pé inalienable right a dẹ̀ máa lo right wa yẹn dáadáa bọ́ fẹ́ bọ́kọ̀ regardless of whoever is in charge or whoever does not want. So mo ní kí n fún wa ní update from Benin Republic. Wow, ó ti tójọ́ mẹ́ta tá ti wá sí Benin, and every time you come to this beautiful city you realize that there's quite a lot you can enjoy from it as well. So I'm sure that gbogbo iná lè pọ́nítọ̀ wa ládàá. So let's allow people to settle in before we kickstart the program. It is 2nd August 2025. Ó ti rí bó ṣe ń lọ. Ìwọ tó ń sọ pé na joke, ibẹ̀ ni kò jókòó sí. Confirm. Èmi náà ti gba tọ̀dọ̀ tèmi. Máa sọ pé kò joke ni, máa sọ pé na lie. Ìjọ kan wà kọ́ jí láàárọ̀ wà gbọ́ pé wọ́n ti declare Yoruba Nation àti lọ nìyẹn. Eléyìí ṣe declaration ni irọ́, but slow and steady wins the way race lóyìnbó sọ. So mo kẹ́yìn tí ẹ̀ ń gbọ́ wa. Èmi wà ní Kútọ́nù báyìí. Inú Kútọ́nù láwà pẹ̀lú President Talon. Èmi àti Talon àjọ ń ṣe fàájì látànà pẹ̀lú àwọn ọmọ Benin Republic. I'm having a great time here. So before we head out, hopefully tomorrow, agbára Ọlọ́run, ká tó tún máa tẹ̀síwájú. But right now, we're still in Kútọ́nù. Nightlife. Beautiful place. Mo wá rí reason táwọn ọmọ Yorùbá tó bá ti wọnú Benin Republic, ìyàtọ̀ máa ń wà. Múná lọ, omi ṣiṣẹ́, everything is working. In a country that is less than 2 million. Shout out to President Patrick Talon for giving us the media pass, the exclusive media pass that we want no independence de Wolano. We're grateful to the government and the people of Benin Republic. We're very happy. So quite a lot is still in our camera. Tabade Yoruba land, I'm a deep pẹ̀lú. So gbogbo iṣẹ́ tá ṣe fún Benin Republic. This is what we are good at. Our staff were mo kí gbogbo àwọn team mi. They've been working around the clock. Mo kí director Koikimedia. So tomorrow, some of the team are heading out today, while myself and some other team were heading out
hopefully tomorrow, if not Monday. I don't know when they book the flight. Mine is just to get on the plane and head out again. So Moki, Bugbe, thank God. Let me put on my glasses so that I can pick some of the comments. So Yoruba Nation is a project that will continue whether you like it or you don't like it. It's not our problem. Both problem ti ẹni kò ṣe problem tàwa. Ìwọ ló know fẹ́, àwa tá fẹ́, we will continue to forge ahead regardless of whether you like it or you don't like it. So wọ́n bẹ̀yàn sí kò dẹ̀ ń ṣe ta máa sọ pé dandan everybody ó gbọ́dọ̀ fẹ́. Nígbà tó fi gba independent Nàìjíríà nígbà tó fi gba independent Nàìjíríà kò ṣe gbogbo èèyàn ló náà fẹ́. So as long as those that want it tàbá dé country yẹn gbogbo ọmọ lọ manage ara wa níbẹ̀. Bọ́ pé ní Yoruba Nation ò ní wáyé you must be living in a different world. Níbi tí ilé ayé dé lé ní nísìn ìwọ jókòó sójú kan wọ́n sọ pé Yoruba Nation yóò lè wáyé, Yoruba Nation wo lẹ fẹ́, Yoruba Nation wo ni. Níbi tí ilé ayé dé nísìn níbi tí ilé ayé dé nísìn wàá jí níjọ́ kan wá bá rẹ̀ níbẹ̀. So mo kí Bishop Adesina for making it happen as well. Ayomi Kundameji, good morning all the way in America. Àwọn Africa wọn ní Benin ẹ ti rí aṣọ táwọn staff mi ránṣẹ́ láìkẹ́ ìdán pè ní Africa lélẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ àwọn tíìmù that have literally worked tirelessly back to back non-stop to make sure that we're looking very good and very sharp. Mo dúpẹ́ lọ́wọ́ Omitaf culture. Mo sọ fún yín, especially ìtẹ̀wà l'Amẹ́ríkà, tẹ́ bá fẹ́ aṣọ ìgbàlódé, tẹ́ náà fi máa look, tẹ́ fẹ́ dàbí àwọn tara Yoruba land, ẹ tètè kàn sí mi, kó bá yín gé aṣọ tó da sọ́rùn so that kẹ́ lè look good. Ẹ náà rí bó ṣe rí lára mi bí báàgì lọ́wọ́ ìsàlẹ̀ yẹn ó lápò méjì báyìí kò rẹ̀ ń ṣe aṣọ tẹ́ máa fi sínú washing machine tó máa tètè aṣọ tó dúró dáadáa ni. Mo kí ọmọlúwàbí apparel Amẹ́ríkà làwọn wà àwọn ní Mr. Koiki ìwọ ni bàbá Yoruba Nation. So ìwọ tó ṣe ń dáùtẹ̀ wò lórí Bishop Adesina ti mú tọ̀dọ̀ tèmi wá pẹ̀lú Pastor Agbọ́lá. Mo kí bàbá Kítóyè tó tó wáyé kí bàbá ò endorse tí wọ́n endorse tó lóyè ò sọ pé ẹ máa báṣẹ́ lọ púpọ̀ nù yín ẹ máa fẹnu wa rọ́ọ̀fù ni. Torí àwọn ọmọ Yorùbá ẹ̀yin ò fẹ́ nǹkan tó dá láyé. Tó bá jẹ́ pé Elon Musk ló ní ká ṣe Yorùbá passport inú yín á dùn ẹ̀ ń dúró kí Elon Musk wá sọ tá máa ṣe fún wa. Ṣé Elon Musk ló máa decide bá ṣe fẹ́ ṣe Yoruba Nation àbáwọn ló máa sọ bá ṣe máa ṣe. So ẹ jókòó sí America, kẹ jókòó sí UK, inú Africa lèmi wà báyìí, kẹ máa sọ pé báyìí lẹ ṣe fẹ́, kẹ má tètè darapọ̀ mọ́, kò tí ì dìjà, a ṣì ń bá diplomatic lọ lórí tọkọ síbẹ̀ unrepresented people and organization. Máa béèrè pé ṣó lè fi gba visa, wọ́n ní kò sì gbá dání tí bá ń travel nísìn tó bá tẹ̀ béèrè pé where are you from? I'm from Yoruba land. Ó dẹ̀ máa ṣàfídáfìt, o gbọ́dọ̀ ṣàfídáfìt tó kàn fún àbọ̀ ọmọ Yorùbá ni wà lọ ṣàfídáfìt nílùú tó bá wà, wà lọ ṣàfídáfìt pọ́mọ Yorùbá ni I am proudly indigene of Yoruba speaking community tó ṣì wà nínú Western Nigeria. Do hereby solemnly affirm as follow that I am humble, seek international assistance, and the law grant of a free pass to enable me to carry out my responsibility and humanitarian duties without hindrance. Number 3, that I make this declaration truthfully, respectfully, in line with my Yoruba heritage, in accordance with the law. Number 4,
that I hereby confirm that this statement is correct and true to the best of my knowledge. Number 5, that this affidavit is now required for record and official purpose, that I make this affidavit in good faith in accordance with the oath law of Fitokusile. Máa pé náà jò ó fẹ́ jà tó bá fẹ́ báyàn jà wàá dira dáadáa àbọ̀rọ̀ wò yẹn nísìn so gbogbo ẹ̀dá máa sọ̀rọ̀ lé láàárọ̀ ẹ̀ ta ló máa ń tẹ̀mọ́ wa ẹ jókòó sí Amẹ́ríkà o kẹ jókòó sí Canada kẹ jókòó sí UK ẹ fẹ́ baṣẹ́ jẹ́ ẹ fẹ́ baṣẹ́ bàbá Akíntóyè jẹ́ ẹ fẹ́ baṣẹ́ Ìgbòho jẹ́ wọ́n ń béèrè security wọ́n ní kẹ dá sọ̀rọ̀ security òun ní kí ló dé tá a lọ sí bíbà kí ló dé tá a ṣe báyìí má fàwọ́ kún wọn kò jókòó sórí social media mo sọ fún ẹ pé orí social media kọ́ láti máa gba Yorùbá Nation púpọ̀ nu yín ẹ sì máa ra ticket ẹ máa wálé a máa fọwọ́ kún bàbá Akíntóyè àti Ìgbòho Ìgbòho ní kọ́kọ́ ló máa ṣe wàhálà àti ẹ̀mọ̀lá mo kí àwọn mídíà wa pátápátá ẹ ra agbẹ́hùn lẹ̀ ní kíákíá tó bá mi tó ń sọ̀rọ̀ ó bá mi pàdé rí èmi ló ń pè ní Koikimedia èmi ni máa yọ Nàìjíríà lẹ́mìí Nàìjíríà ọ̀fọ̀ adẹ̀tí náà ṣe pé mọ́ lórí platform wa mo ti sọ fún mọ́mísí mi pé kò ní ṣe pé mọ́ àwọn ìyàwó mi dẹ̀ ti bẹ̀ mí ṣe program educate wa kò dẹ̀ máa bá tiẹ̀ lọ ẹ̀ tó bá fẹ́ kó fẹ́ ẹ̀ tó bá fẹ́ kó má fẹ́ problem tiẹ̀ nìyẹn ọ̀n bẹ́yàn sí kò ń ṣe free kó tó lọ Amẹ́ríkà ó ṣe wàhálà ṣé nígbà tẹ́ fẹ́ lọ Amẹ́ríkà ẹ̀ ṣe wàhálà báwo ló ṣe gba visa ṣokọ̀ jí láàárọ̀ kan gba visa no wàá plan ẹ̀ nígbà tó fẹ́ lọ sí UK tó náà fẹ́ lọ kàwé ó mọ̀ pé ó lọ kàwé níbẹ̀ ó plan ẹ̀ ni so planning náà ni ọ̀rọ̀ Yoruba Nation ṣé o ti gbọ́n tí Kẹ́mi Bádénákì sọ níbo lẹ́yìn wà tí gbọ́ ó náà wọ́n ṣọmọ Nàìjíríà mọ́ Kẹ́mi Bádénákì sísítà wa yẹn tó wà ní London leader conservative ó náà tó bá tó identify òun as Nàìjíríà tóun bá gbọ́ lẹ́nu yín á sọ ẹ̀ sí court Ghana ń lé wa Ghana wọn ni gbẹgbẹgbẹgbẹgbẹ tó bá ti rí lè nísìn tó bá nànà dá ID wọn ní kó fi travel tẹ̀sí gbádá ní sọ́wọ́. Where are you from? I'm a Yoruba man from the west part of Nigeria. Do you have evidence? Wà gbé jáde wà fi wọ̀n wọ́n. Okay, Yoruba man. Àwọn ọmọ Igbo lọ sí Pakistan wọ́n ti ń lé Nigeria. United Arab Emirates wọ́n náà wọn gbà yín mọ́. Everywhere around the world àti wá di wọ̀ṣìwọ̀ṣì ìwọ wá jókòó ń takò nǹkan bá mi pín ètò ìjáre sáré bá mi pín ipa àwọn èèyàn wọlé. Iṣẹ́ wa fúnlẹ̀ wá forílẹ̀ ìbí wa kàgbéga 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 fàlérí. Ìgbàgbọ́ wa ni pé gbà tí bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Now let's start from Benin Republic. Torí ìlú tó bá host èèyàn ìlú tó bá ní come and help us come and project us come and be part of the media ṣèbó ní media ni Kunle Bakers àwọn tó bá fún yàn lówó ìyẹn máa salute wọn ni owó lọmọ Ìjẹ̀bú mọ̀ torí owó là ń ná kò sówó tó kéré kò tó ra ticket kò tó ra local flight ó wà expensive ju ó fẹ́ tó international flight. Thank you so much Kunle Bakers, I appreciate you all the time. Money, I will be the last man standing lórí ìrìn àjò yìí wo mo ṣe ń bọ̀ lórí eléyìí tí bá ti mú dé UK kẹ lọ sọ fún UK government pé passport kan wà lọ́wọ́ bọ̀bọ̀ yìí o mò ń bọ̀ ìyẹn kọ́ ni a fẹ́ fi bẹ̀rẹ̀ program. Ẹ jẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ President Patrick Talon
We arrive into Benin Republic with a very beautiful airline. I'll leave that because I'm not being paid for that purpose. So mo kí President Patrick Talon for the great job he's doing. Because the president tó ní tiẹ̀ lọ́wọ́, I'm not here to come and criticize Talon, no. My job is not to come and criticize him. I am not a citizen of Benin Republic, but I have the opportunity that Benin has hosted Yoruba people, especially in this movement. So we are grateful. I've heard both sides. Àti gbọ́ kí n sọ Yorùbá, torí English kọ́ la fi máa sọ púpọ̀ níbí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Benin, olúkálùkù wọn ló ní èyí tí wọ́n máa sọ nípa Talon. Àwọn kan máa sọ pé Talon nǹkan báyìí ló ń ṣe, nǹkan báyìí ló ń ṣe. But èyí tèmi mọ̀ dájú ni pé Talon ò jẹ́ kí Buhari gbé olóyè kúrò ní Benin Republic. President Patrick Talon ó fi òfin ó sọ fún Buhari pé ó ní lè mọ́ bá wa dá ilọ̀ Allen Conde ẹ máa send WhatsApp sí mi. Ó ní gbé Ìgbòho, ó ní gbé kúrò nílùú yìí lọ sí Nàìjíríà torí pé Ìgbòho kì í ṣe ọ̀daràn, kò kì í pààyàn, kò dẹ̀ ń ṣe ẹni tí àgbáyé ń wá. Nàìjíríà ló náà ń wá Ìgbòho, wọ́n ò dẹ̀ sọ ìdí tó ṣe ń wá Ìgbòho torí pé Ìgbòho kì í ṣe terrorist. Ká kọ́kọ́ mú láti bẹ̀ yẹn. Torí táwọn kan bá ní ẹ kí ni Talon ṣe, kí ni Talon ṣe, Talon ṣe bẹ́ẹ̀bẹ́ fúnran Yorùbá. Ó protect Ìgbòho sínú Benin Republic on our behalf. Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Bá mi pín ètò yìí kó bá mi double tap. Tó bá dẹ̀ ní àǹfààní pé ó fẹ́ fún wa lówó, a ní ìdówó tó pọ̀. Mo kẹ́yìn tẹ́ ti darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ni, I gotta promote heritage wa and culture. So tá bá ń dúpẹ́, ọpẹ́ wa pọ̀ gan. Ìgbòho Buhari ní kó lọ pa ní July 1st, 2021. Àti wà ní 2025, 22, 23, 24, 25. 4 years. Ní Ìgbòho ti wà lẹ́yìn odi. 4 years. Do you know what that means? Ó wà on exile fún ọdún 4 kò láǹfààní àti lọ́lé. But ó lọ́lé, ó lọ sìn yẹ́. Ẹni tó bá dẹ̀ máa dá lọ́nà, bó ń bọ̀ wá sìn yẹ́, a gbọ́dọ̀ dá gbogbo ọmọ Yorùbá lọ́nà. Ẹni tó bá máa dá lọ́nà, bó fẹ́ lọ bá àwọn ọba, bá ṣe lọ sí Ọ̀yọ́, gbogbo ọmọ Yorùbá pátá lè máa bá jà. But Ìgbòho ṣe nǹkan kan, mo kí gbogbo ẹni tẹ́ ń darapọ̀ mọ́ Abíọ́dún George, mo kí gbogbo yín lọ́tùn lósì. A record ilé sí audio because a sí nínú studio wa. A wà ní Kútọ́nù, a very lively city. Arìnmọ́jú ni tílẹ̀ fi mọ́. Ọlọ́kadà tó gbé, èmi ó like ọ̀kadà gan, mọ́tò tó gbé fún mi, ẹ gbé mọ́tò sẹ́gbẹ́. Ẹ jẹ́ n bá àwọn ọ̀kadà kí n máa bá wọn káàkiri. Ọlọ́kadà ń béèrè pé where are you from? Mo ní Nàìjíríà, bọ́ ilẹ̀ Yorùbá. Ó ní èwo ló dánú méjèèjì. Mo ní Nàìjíríà kọ́ tóbi bíi balloon, kò sí nǹkankan nínú ẹ̀. Fúnni tó bá, mo ní fúnni. So ká kọ́kọ́ lọ dúpẹ́ lọ́wọ́ President Patrick Talon. Ẹ jẹ́ n sọ òyìnbó níbẹ̀, we're grateful to you, sir, President Patrick Talon. In case you come across this video, my name is OLAYOMI KOIKI, one of the media that did the coverage at the Independence Day yesterday. We hope that one day you would have, or we would have the privilege to sit down with you and have a one-on-one interview. Anyone that knows that, let us get the message to Talon. But we are grateful that you gave us the media opportunity to broadcast from Benin Republic officially yesterday for the 65 years of independence from France in 1960, August 1st, precisely. So we're grateful. We are grateful that you have been able to host one of our eminent son and father in this country after they were chased out of Nigeria for a crime that they never committed. We are grateful
that as the federal government wanted Igboho to be removed from Benin Republic and returned back to Nigeria, the law of Benin Republic did exactly what it's meant to do by making sure that Igboho will not be returned back to Nigeria. 4 years down the line, Igboho still lives in Cotonou and also lives in Germany. Baba Akintoye, the leader of the Yoruba Nation, Professor Akintoye, still lives right here as well in Benin Republic. And we are grateful that many Yoruba people in the last 4 years, including myself, have visited this particular beautiful city. And we hope we can do more in the near future with this country, hopefully when an independent Yoruba country stand on its own. But for now, it is still a campaign and a movement towards the actualization of an independent Yoruba country. The Independence Day. Like I said, I want to Benin. And but yesterday, day before yesterday, and the previous days have been fantastic. Flags all over the town, cities, even in the rural area. It shows that ìlú tí ó fẹ́ tẹ̀síwájú, tourism is booming, security ò lè compare sí ti Nigeria. But nǹkan kan tí mo rí mẹ́ ni pé wọ́n dáwọ́ dúró. I have traveled to few ends of the country in the last couple of months. Tatinwa, I lọ sí door of no return níbi táwọn òyìnbó kó ẹrú gbà. Gbogbo a rí some of the events tó ṣẹlẹ̀ lánàá right here in Cotonou where the parade ground was. Into ẹ kí wọ́n máa rò nísìn ni pé bó ṣe jẹ́ kí ìran Yorùbá náà bẹ̀rẹ̀ sí ronú nìyẹn táwa náà máa dá dúró tá máa ní gbogbo tí ẹ̀rí lánàá yẹn. They have many different architects of security tó dẹ̀ ń defend wọn tó ń protect wọn. Èyí tó wà Nàìjíríà a ti mọ̀ pé Boko Haram àti terrorist ni gbogbo wọn látòkè délẹ̀ pátá. Mo ń wo sister mi Àṣàkẹ́, the deputy chairman of Yoruba World Media. Àwọn tí wọ́n mú sí Kwara State, Kwara lásán tó jìnnà sí Aso Rock. Wọ́n ní kí sójà lọ rescue wọn, wọ́n ní kó lọ mú 50 million wá. Wọ́n kidnap àwọn kan náà ní many places across Nigeria. So security wise, Nigeria is gone. Security wise, okay? But in tó ṣe ń confuse àwọn ọmọ Yorùbá ni pé torí Jagaban, pé Jagaban máa ṣe bẹ̀bẹ̀ fún yín. In tí mo rí tó bá jẹ́ pé Nigerian embassy àbí Nigerian house náà ló ń pè níbẹ̀ níbí báyìí. Looking at the building lásán ó ti show pé nǹkan kan lè work in Nigeria. Happy New Month. Nigerian house tó wà ní Benin. Looking at that image láti ta tí bá compare sí àwọn embassy tó kù tí mo rí China, mo rí Turkey, America, àwọn yẹn tẹ̀ múlẹ̀ rẹpẹtẹ ni. Kódà lára wọ́ America, lára àwọn ògiri wọn, mo rí tó kọ Yorùbá náà wà lára tó kọ sí. A rí France, àwọn yẹn náà múlẹ̀ rẹpẹtẹ, àwọn pa àwọn lọ colonize ìlú yìí. Mo rí Turkey, gbogbo embassy building tí mo rí ní Benin láti ìjọta ti dé sí ìlú yìí. Mo rí pé ti Nigeria ara ògiri funfun báyìí, right? Gbogbo yín lẹ́lẹ̀ at least ẹni tó ń wo bí tí mo wà yìí, mo mọ̀ pé lómi nísìn bó ṣe fẹ́ wá sínú bíbà lẹ̀mí ẹ̀ wà. Má jẹ́ kẹ́mí ẹ̀ disturb ẹ̀, okay? Má jẹ́ kẹ́mí ẹ̀ kó yọ ẹ́ lẹ́nu. Inú Benin ni mo wà kó tó di pa padà sí Ìjẹ̀bú Òde. Okay? Má yọ rẹ̀ lẹ́nu, okay? Má disturb brain ẹ̀. Ẹ wo white nísìn, ẹ wo bó ṣe clean. This is a building. Mo wo building Nigeria house tó wà ní Benin.
just a building tó ń serve Nàìjíríà níta tí Buratai tó tọ́sá gbé Buratai wà nígbà tí Buhari rí pé ó dà ń pé ọ̀nà Benin ni olóyè Ìgbòho wà, tí Buratai lọ bá Ìgbòho nínú ibi tó fi sí níjọ́ náà lọ́hùn tó sọ fún Ìgbòho pé kó gba blank check kó kọ iye tó bá fẹ́ kó abandon Yoruba Nation. Ìgbòho ní you be Fulani man, òun ní ṣe bẹ́ẹ̀. Building yẹn ti indicate bí Nàìjíríà ṣe rí. So ìwọ tó ń ṣe argue pé Nàìjíríà máa da, building tó wà ní Benin tó jẹ́ Nigerian house bó ṣe wà dilapidated yẹn náà bẹ́ẹ̀ náà ni Nàìjíríà ṣe rí. The same thing náà ni ní London náà ìgbà tá a pariwo mọ́ wọn títí mo bá grandma wa kan sọ̀rọ̀ lánàá lá Amẹ́ríkà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń support wa, especially ẹ̀yin tẹ́ mọ̀ pé mo ti wà láfíríkà, àmọ́ máa náwó owó ní ojoojúmọ́. Then ẹ̀yin tẹ́ máa ń tọrọ owó lọ́wọ́ mi, I don't have the responsibility láti fún yín lówó. Ìyá kan ti jí pè mí láàárọ̀ yìí nísìn bí wà tẹ́ pé mi àtẹ̀jọ́ ní business. Èmi náà ní bùkátà tèmi. Mo ní àwọn staff mi tá à ń ránṣẹ́ ní almost on a daily basis. Staff mi tó lọ sí ìtìmù òmù, àwọn ọmọ Èkìtì gan fún wa lówó, ọba bẹ̀yàn fún wa lówó. Tẹ́ bá rí tá à ń káàkiri yẹn, it's not like they are paying us. Ìgbà míì la máa assess èwo ni ká lọ, èwo ni ká má lọ. Gbókọ̀ lọ lásán ó lé tó cost wa. A dúpẹ́ fún event ọ̀ṣẹ̀, but wọ́n fún wa lówó. It's not like a lọ cover àwọn fún wa lówó, but a kò lọ project jáde ni. Ọ̀la nísìn wọ́n fi ṣe Èkìtì rè ibi tí Ṣàngó wọlé sí. Wọ́n ti ń pè wá nísìn ṣàmáwá, but they don't have money to give us. So tí bá wá ń fáyín lówó táwọn staff mi bá fi wá travel, àti àwọn kan tún travel láàárọ̀ yìí nísìn. For every time 2 staff travel, ó lè tó ń jábọ́ lápò mi. So ẹ máa send message sí mi pé ẹ mo gbọ́dọ̀ fún yín lówó náà. Purpose ta ṣe ń jà pé ká tètè gbára wa lẹ́nìí. Mo mọ̀ pé nǹkan lé Nàìjíríà. Younger brother mi gan tó béèrè owó mo ní mo ò ní. Ó ní wá báàgì rice fún mi, mo lè rà fún ẹ. Mo ní staff tí mo ń ṣiṣẹ́. Ṣé máa fi staff mi sójú títì? Kọ̀tà àbádẹ́ ní staff kò sí nǹkan tó ń jẹ́ Koikimedia. Ó lè staff ta kó wá sí bíbá yìí nísìn. Ó lè tó ń cost wa. So tẹ́ bá ń send message tí bá ní mo ò ní náà nìyẹn. If not, I block you. Jẹ́ kí ọ̀kan mo lè máa sùn, kí ọ̀kan máa fi fóònù jí mi láàárọ̀ pé kí wọ́n á fóònù lówó. So ká padà sórí broadcast. Láti ìgbà tá a ti dé sí Benin, ní tí mo notice ni pé gbogbo àwọn tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ tá bá pàdé, wọ́n ní táwọn bá ti cross the border tó bá ti wọnú Benin báyìí, wọ́n ní ṣe ni ẹ̀mí àwọn ó máa ń tutù, gbogbo nǹkan máa calm. But táwọn bá tutù cross border padà sínú Nàìjíríà, gbogbo nǹkan máa high tension. Kí ló fà? Kí lẹ̀yin rò pé ó ń fà? Kí lẹ̀yin rò pé ó ń fà? Kí ni ẹ̀yin rò pé ó ń fà? Èmi ò mọ̀. Ọ̀rọ̀ yẹn dàbẹ́ ni tí ó wá Nàìjíríà fọ́lìdé. Inú àdùn gan, kò lè sí nǹkan tó jẹ́ Nàìjíríà. Tá bá ń sọ pé Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló ń jẹ́ Nàìjíríà. Mo kí lẹ́ẹ̀kan sí brother mi Kúnlé for the super chat. Ẹ ṣé gan ni mo dúpẹ́ mọ́ lóore. But moment tó bá ti dé Amẹ́ríkà, tó dé Canada, tó dé London, ó mà dàbí pé you feel just the same thing náà bó ṣe rí lára tiwa náà nìyẹn. Ó lè má rí bẹ́ẹ̀ fẹ́ni tó kọ́kọ́ fẹ́ lọ for the first time because you are excited. Inú ẹ̀ ń dùn kó fẹ́ lọ London. Bẹ́ẹ̀mi náà ṣe wà happy ní 1998 nígbà tẹ́mi náà fi travel. I was over excited. Inú mi dùn gan. Inú mi máa ń dùn gan pé mo fẹ́ lọ London. But after tí mo ti gbé ní London for 15 years, àwọn tẹ̀ kọ́kọ́ fìyà tó bá ní wọ́n fìyà jẹyàn, wọ́n fìyà jẹ mí tí wọ́n tètè fún mi níwèé. Kò dẹ́ ṣe pé àfẹ́ gba backdoor. Tí bá fẹ́ gba backdoor ni màá ti gbàwé tipẹ́. But because bá ṣe ń ṣe Yoruba Nation yìí náà, òun lọ̀rọ̀ bí mo ṣe fẹ́ nígbà tí mo gbàwé mi ní UK. Lóòótọ́, èmi ti sọ, mo dẹ̀ fi máa pariwo mọ́. Tá a bá push too much, a lè gba Yoruba Nation. But tá a bá ní ká máa ṣe ní gradual process, ní bit by bit, àdébẹ̀, ọjọ́ tá a bá débẹ̀ náà ni. Ọ̀nà méjì lọ fi ń gba country. Ẹ máa lọ through diplomatic route or
can go through ibi tí pressure to máa run into crisis, to máa run into confrontation pẹ̀lú government. Sọ̀nà méjì ni. Mo tún béèrè àwọn ọmọ Yorùbá tó bá ń cross wá sí Benin Republic. Kí ló dé tó yẹ pé tẹ bá ti dé Benin gbogbo nǹkan máa ń calm, but moment tẹ bá ti mo kí gbogbo ẹni tẹ́ ń kí mi náà ẹ káàbọ̀ a kú weekend a tún busy láàárọ̀ yìí, so but a ṣe ní time there because ẹ mọ̀ pé àwọn staff mi pẹ̀lú time mi àwọn àti ọ̀gá ṣe mọ̀ pé ẹ ti fáwọn kan láppointment ẹ fẹ́ lọ rí ẹ má yẹ kó pẹ́ because àwọn ibì kan wà tá a bá ń lọ kò ń ṣe gbogbo ibi tá a bá lọ náà la máa ṣe live video, so we're doing a lot of different projects láìgbẹ́ láìjìnà àti ní àwọn African countries kan tá a ṣe tí máa dé lágbára Ọlọ́run kó tó di pé mo padà sí UK. Kí ló dé tó yẹ pé tíyàn bá ti kúrò nínú Nàìjíríà tó bá ti bọ́ sínú Benin gbogbo nǹkan kan calm down. Ẹni tó wá ń gbé 1 million naira bọ̀ àpèjúwe ó ní 1 million naira lọ́wọ́, sórí tó bá ti dé bọ́dà tó bá ti ní kọ́ ṣẹ́ lówó ò ní gbà nothing less than 350,000 sefa. Owó tó ń gbé bọ̀ láti Nàìjíríà yẹn ó ti useless, kò ní value kankan nínú Benin mọ́. Àwọn tó dẹ̀ ń wá sí Benin tipẹ́tipẹ́ ní nígbà kan owó Nàìjíríà ó ní value, ó ní kìmí máa dé bí ṣe ń sọ torí wo tó ń sọ pé ó fẹ́ Yoruba Nation bonjour ṣé bonjour ni èmi náà ti ń sọ French látà náà ó sọ French ju kí ló dálẹ̀ lọ ní bíbá wọ́n dẹ̀ máa ń sọ ègùn but àwọn tó gbọ́ Yorùbá pọ̀ àwọn kan ò gbọ́ rárá but a ti manage ara wa ní bíbá. Mo ní let's say about 30 years ago tó bá gbé 1 million naira dé bíbá gbà ó dẹ̀ mọ̀ pé mọ́tò pọ̀ ní bíbá wọ́n ta mọ́tò rẹpẹtẹ gan ní bíbá with 1 million naira èmi màá tó ṣèwọ́ mọ́tò ó lé mọ́tò tó máa fi rà tó bá ṣe owó yẹn sí sefa ẹ̀yin tẹ́ bá ń ṣe irú business yẹn bí mọ́tò mélòó ló rò pé ó lè rà bí a bí I'm not talking about now mo sọ pé bí 30 years ago even before Nigeria went back into democracy 30 years ago because democracy was 1999 so ìyẹn máa expect pé 25 years of democracy ó jẹ́ kí Nigeria economy ó jẹ́ kó máa boom ni so that 1 million yẹn á sì máa dàbí bàtẹ́ pé ó kó 2 million dání dé Benin ṣóǹde torí wọ́n tó ń takú pé ò fẹ́ Yoruba Nation Nàìjíríà yìí ló fẹ́ kí ló dé tá à ń pariwo Yoruba Nation kí ló dé tá à ń pariwo Oduduwa Republic ṣòwárí that same 1 million naira tó bá kó dé bíbá kò ra the smallest car jáde ní bíbá mọ́ ọmọ tó fà because economy Nàìjíríà yẹn ó ti bó ṣe sáré wálẹ̀ fast rate tó fi wá sí sálẹ̀ kò yẹ anybody but ó yẹ àwọn kan irú àwọn ọmọ sí mi because ọmọ sí mi náà ná Benin kó tó di pé àwọn náà jápa ní 1990 mo fẹ́ pick comment ni bàbá wa Adéwálé ní that was then with 1 million naira we can buy 3 to 4 cars in Cotonou depending on the model ẹ ṣe gan ni because iṣẹ́ tíyàn bá mọ̀ nìyàn máa sọ̀rọ̀ lórí èmi ò mọ̀ nípa à ń ta mọ́tò à ń ra mọ́tò tó bá yẹ pé UK nísìn mo lè mọ bí tí máa ti lọ check price but mo ń sọ pé ní 30 years ago Benin àti Nàìjíríà tó bá ń gbé 1 million naira bọ̀ 1 million wọ́n ní àṣírà ó kéré jù ká tẹ̀ sọ pé mọ́tò mẹ́ta ó depend on the model ìjẹ́ ó lè gbé that same 1 million naira after 25 years tá ti padà sí democracy mo kí baba lẹ́kìtì ẹ káàárọ̀ sà ìjẹ́ ó lè gbé that same 1 million naira láti Nàìjíríà kó máa gbé bọ̀ ní Benin nísìn kó sọ pé bàbá Koiki bẹ́ẹ̀ ṣe wà ní Kútọ́nù yẹn ṣe ń wáyà 1 million naira sí yín kẹ́ bá mi ra mọ́tò mẹ́ta ṣe rí pé kò possible kí ló dé tí kò ṣe possible because economy Nigeria tá à ń pè ní giant of Africa
tó jẹ́ kó máa subsidize Benin, Togo, because Benin súnmọ́ Togo, ó súnmọ́ Niger, ó súnmọ́ Nigeria, ó dẹ̀ súnmọ́ Niger, no, mo ti sọ pé Niger, ó súnmọ́ I think bí Burkina Faso. That country tó ń pè Nigeria, àwa wá padà sí democracy ní 1999. Ní Tinubu ló bà Nigeria jẹ́, but ṣé Tinubu lè dá Nigeria padà sí tó wá tó ń ṣe presidency lọ́wọ́ báyìí tó sì fi ṣe ọdún mẹ́rin again? Ṣó possible pé tí president Bola Tinubu bá di president after 2027? Àdúrà tèmi kọ́ nìyẹn. Àdúrà tèmi ni pé kí Yorùbá ti lọ káti bá tiwa máa lọ ní kíákíá, ká lọ build economy tiwa, ká lọ ní ìwé ìrìnnà tiwa tó yẹ pé passport tó bá mú British passport dání, àyà níbi tó ní fi wọ̀. Tó bá gbé American passport dání, Japan, àwọn Canada, bó tó bá gbé Nigerian passport dání kò gbé lọ sí anywhere. Bàbá Èkìtì náà confirm ẹ̀, wọ́n ní 1988 my brother used 800,000 ní 1988 wọ́n náà fi 800,000 wọ́n fi wá kó mọ́tò mẹ́ta nílùú yìí. Ṣèbí ó yẹ kí that same 800,000 ní 2025 ó yẹ kó lè gbé, nígbà yẹn tó bá ń gbé mọ́tò mẹ́ta ó yẹ kó lè gbé mọ́tò mẹ́fà. O mọ reason tó ṣe máa gbé mọ́tò mẹ́fà? Ìdí ni pé owó Nàìjíríà ó máa strong gan débi pé tó bá sì gbé dé Benin, just like bíyàn ṣe gbé dọ́là tó ń gbé bọ̀ ní Nàìjíríà àti pounds, ṣo mọ̀ pé tó bá mú 10 pounds dání nísìn, 10 pounds will give us about 20,000 naira. Kí ló wá dé tí Nàìjíríà tó jẹ́ the giant of Africa, òun ló yẹ kó jẹ́ big brother fáwọn ìlú yìí kó máa fara tì, kó máa fara nù? Gbogbo ń tó bá jẹ nílùú yìí, mo dé supermarket wọn, imported ní gbogbo tó wà nínú supermarket yẹn. Ẹ ṣé gan-an ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láti Kogi State. Ṣé mọ̀ pé ó jẹ́ kí Nàìjíríà òun ló yẹ kó máa jẹ́ subsidy fún Benin Republic, ó yẹ pé tára bá fẹ́ ní Benin kó fara ti Nàìjíríà. Àwọn ará Nàìjíríà tí wọ́n ń sá kúrò nínú Nàìjíríà, wọ́n wá ń gbé nínú Benin. Ẹlòmíì ò gbé bẹ́ẹ̀ o, akọni kò ń wá tó bá dé Benin, wọ́n ní tí wọ́n bá cross wọ Benin báyìí, ṣe ìdàtẹ́gùn kan máa ń fẹ́ síyàn lára. Kí ló fà á? Ìdí tá a ṣe ń sọ pé Tinubu, ìyẹn Jagaban, President Bola Ahmed Tinubu, òun kọ́ ló da Nàìjíríà rú, òun kọ́ ló destroy Nàìjíríà, but so possible pé ó lè gbé Nàìjíríà padà síbi tó wà tẹ́lẹ̀? Ó ti fẹ́ ṣe ọdún mẹ́rin ti tán báyìí, kò sí politics ló ń ṣe nísìn, kò sí government mọ́, kò sí governance kankan mọ́. Gbogbo tó kù nísìn ni pé just beat and beat. Ẹ má bínú, kò networking are very strong. Ṣé President Bola Tinubu lè gbé Nàìjíríà padà to the glory days níbi tó wà tẹ́lẹ̀? Why then lẹ́yìn ṣe fi wá defend that same Nigeria? Ṣé APC lè gbé Nàìjíríà padà lọ síbi tó wà tẹ́lẹ̀? Ṣé ADC lè gbé padà? Ṣé PDP lè gbé padà? Èdè tá a ṣe sọ pé ẹ jẹ́ ká pùlù àwa ara wa kúrò. Ẹ wo parade tó ṣe lánàá ní Benin. Ẹ wo gbogbo Independence Day wọn ṣe rọra ní níwọ̀nba. Wọn ò ní nǹkan púpọ̀ lóòótọ́, but wọ́n manage ara wọn. Àwọn ọmọ ìlú náà complain o. Àwọn ọmọ ìlú wọn complain, like I said. But at least after 65 years, àwọn náà ń tẹ̀síwájú. Ìdí tó dẹ̀ ṣe ń tẹ̀síwájú ni pé èdè tí wọ́n sì yẹra wọn ju ti Nàìjíríà lọ. In the sense that pé àwa nísìn, wọ́n kó Igbo mọ́ wa, wọ́n kó Fúlàní mọ́ wa, wọ́n kó Haúsá mọ́ wa, wọ́n kó Ìjọ mọ́ wa. Àwọn expect pé Nàìjíríà yẹn máa progress. Mr. Yusuf Uthman, Mr. Koiki, Nigeria money is useless. Ghana money is even better than Nigeria money. Now, tabawa náà fẹ́ dá dúró.
àkọ́kọ́ máa dúpẹ́ lọ́wọ́ Talon sílẹ̀ kan sí torí pé òun ní ó gbà wá lálejò nílùú yìí lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. If not, in tàn sọ ìkọlà máa sọ tó bá jẹ́ pé President Talon ti gbé Ìgbòho lé Buhari lọ́wọ́. Ìdí tá a ṣe ń sọ pé freedom for Ìgbòho ó gbọ́dọ̀ lè padà wá sílé kò commit offence. Ìgbòho béèrè fún security, ó ń béèrè fún Yoruba Nation, kò kí ń ṣe crime méjèèjì pàṣópàṣó because ètò ààbò mo ní arìnmọ́jú nínú Kútọ́nù yìí lánàá ni tílẹ̀ fi mọ́ yìí aṣẹ̀wọlé láàárọ̀ yìí ni arìnmọ́jú ni arìnmọ́jú tí ilẹ̀ fi mọ́ láàárọ̀ yìí kò ṣe pé àwọn èèyàn náà lè rìn mọ́jú ní Nàìjíríà o bọ̀ àdúrà ni pé má jẹ́ kó jí ẹ gbé torí pé àwọn ajínigbé wọ́n ń bẹ nínú Nigerian uniform. Mo ń wá àwọn pictures kan wà tá a máa release tá a bá ti dé homeland padà. Mo ń wo gbogbo àwọn security àwọn Benin lánàá gbogbo oríṣiríṣi security ló jáde wọ́n stress smart navy this that. Mo wá béèrè pé bí àwọn military wọn ṣe múra yìí ṣé Nigerian military gangan làwọn tá à ń rí lénìí? Are they true Nigerian military? Ṣé Nigerian military ni wọ́n àbí they are already part of the àwọn Boko Haram? Because lénìí nísìn tá a bá wo Nàìjíríà a mọ ìyàtọ̀ ẹni tó wọṣọ military. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri. Bàbá Lẹ́kìtì ní àtẹnujẹ ní Nàìjíríà Yorùbá pack your luggage and move. Bàbá ní pack your luggage. Àwa náà ti ń pack luggage wa. A máa fi dọ̀là nísìn lágbára Ọlọ́run àgbéranlẹ̀ Ọlọ́run kó túbọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Mo kí bàbá wa Akíntóyè. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá. Now, torí àsìkò, mo fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká ronú. Mo fẹ́ ká padà sí ìrònú pé the more tá a bá ń pariwo one Nigeria ò gbé ọmọ Yorùbá mọ́ lénìí. Mo kí Tony Ages, bàbá wa Nurudeen, mo kí yín. One Nigeria is no longer working for us. Tí one Nigeria bá work for us, number one, àtẹ̀ní máa sọ pé a fẹ́ gba country tiwa. Now, àwa náà fẹ́ gba country tiwa, ṣé offense ni? Ẹ káàárọ̀ bàbá Bòbóyè, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́tí darapọ̀ mọ́ wa. Ṣé offense ni pé a fẹ́ dá dúró? Ẹ ṣé gan ni lẹ́ẹ̀kan sí Princess Ọlápéjú, mo kí Bishop Adesina. It's not a crime. But àwọn èèyàn máa sọ fún yín pé crime ni torí pé Tinubu wà níbẹ̀. Kò ń ṣe crime. Inalienable right òun là ń béèrè fún. Many people mọ̀ pé àwọn ìlú kan wà tó ń pè ní Scotland, àwọn ọmọ Scottish can move into àwọn wo ló ń béèrè fún self-determination. Wọ́n pẹ̀lú kan ní àwọn ẹ̀yà kan ní Scotland. Ẹ jẹ́ ká lọ wo kí ni reason tó ṣe fẹ́ gba independent. Let's take you through a bit of journey. Títí di èní àwọn ará Scotland tó ń pè ní Scottish wọ́n náà wọ́n fẹ́ kúrò nínú ìtàn pè ní United Kingdom páwọn fi dá dúró. Wọ́n fún wọn ní privilege ní 2014 after a referendum was conducted. That referendum result òun torí many people tá a bá ń sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà ṣe ló máa ń dàbí àtẹ́ pé èyí tá à ń béèrè fún yìí ó pọ̀ ju ẹnu wa lọ. The Scottish people wọ́n níná wọ́n lómi wọ́n ń gbé nígbé àlàáfíà. Tó bá láǹfààní àti jẹ́ ọmọ UK tó jẹ́ pé Scotland ló ti gba pépà ẹ̀ ó yàtọ̀ sí England. But let's look at the result according to the BBC.
and this was in 2014. Ìbéèrè méjì náà lọ bí àwọn citizen wọn. Ìbéèrè méjì nínú referendum. 2 questions were asked. Do you want to remain as part of the union or not? Ìbéèrè méjì ni. Scotland has voted against becoming an independent country, but they were deceived by English people, don't pè ní England. In 2016, what promised àwọn ará Scotland pé if you remain in the union, tá bá dúró together, àwa ò ní exit the European Union market. So tẹ́yìn kan bá wá ń dúró pé àwọn òyìnbó máa sọ títọ́ fún yín, hypocrite tó wà lọ́wọ́ wọn, especially Britain. That is why there's a pressure right now on the Prime Minister to declare a 2-state and recognize Palestinian as a state. Only tó bá di next month, oṣù tó ń bọ̀, at the United Nations, làwọn máa make a decision yẹn. We are looking forward to that, and we hope UK ṣe tó náà máa ṣe yẹn láti support Palestinian. Ẹ rántí pé Shettima, the Vice President of Nigeria, ẹ rántí pé Buhari also support Palestinian pé kó dá dúró, but àwọn méjèèjì, Buhari ti kú nísìn, Shettima wà láyé, àwọn méjèèjì ò ní gut láti sọ fún àwọn ẹ̀yà tó ń bẹ nínú Nàìjíríà pé káwọn náà lọ dá dúró. Wọ́n fi keep one Nigeria for their own and the foreign interest. 2 million people voted in Scotland, said no. 1.6 million people said yes. One for independent. That's about 44% and 53% to the no. But lẹ́yìn nísìn, the same àwọn tó sọ pé no yẹn wá sọ pé so ẹ deceive wa ni, now we want to pull out. But England ò fi fún wọn ní another referendum. Tó bá fún àwọn ọmọ Scotland ní referendum láàárọ̀ ẹ̀, there will be nothing called Scotland with United Kingdom. Mo kàn fi jẹ́ kí ilé wà ní mind wa pé táwa kan bá wá jáde nínú Nàìjíríà, táwa náà sọ pé a fi dá dúró, kò ń ṣe ẹ̀yà tiwa nìkan ló fi dá dúró. Àwọn ògbóni ti register sínú the same UNPO táwa ń lò lẹ́ni as far back as 1993 ní Ken Saro-Wiwa tí Abacha pa ní 1995 ni wọ́n ti lọ complain as an indigenous people to the UNPO. The same UNPO 1993 táwa ṣì àwa Yorùbá ṣì fi kú sínú Nàìjíríà torí MKO Abiola ṣe rántí pé the same problem ta ní nìyẹn gbà yẹn náà. MKO is our man o, Fúlàní padà pàdánù ni, wọ́n yanjú ẹ̀ dànù, wọ́n pa sàbújá dànù. Nígbà táwa sọ pé a fẹ́ lọ dìbò 1993 tá dìbò yẹn fáwọn tó láǹfààní láti dìbò, because I was in secondary school then, Abẹ́òkúta Grammar School. Gbogbo àwọn tó dìbò, àìmọye àwọn tó padà kú nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, tí wọ́n ṣe kíni, tí wọ́n gbé ìbò yẹn fún Abiola. Abiola eventually died in the custody of the Fulanis. Àwọn Ken Saro-Wiwa, àwọn Ogoni, àwọn ti lọ report ara wọn fún UNPO ní 1993. Ẹ imagine tó bá jẹ́ pé àwọn tó máa ń àwọn ṣe Yoruba Nation, à ń ṣe Yoruba Nation àti wà lẹ́nu, kí ló dé tẹ̀yàn lọ register sí UNPO kẹ́ lọ complain. Mo kí ẹ bàbá ìyá mi, ìyá lálùbáríkà, Mọ́remí of our time. Ẹ tí sùn ni. Ìyálájé Lady K. Àdúpẹ́ fún yín fún ṣe rabirabi tọ́lọ̀ fún yín. Mo ti bá yín dúpẹ́ lọ́wọ́ Talon torí òun ni kò jẹ́ kí wọ́n mú Ìgbòho padà lọ sí Nàìjíríà. Because ẹ lè imagine nígbà tó lọ invade ilé Ìgbòho, àdúpẹ́ pé wọ́n rí Lady K pa síbẹ̀.
wọ́n pa Dògán, wọ́n pa Alhaji Fatai. Imagine ní time yẹn tó bá yẹ pé time yẹn náà lọ tún wá mú Ìgbòho lọ sí Àbújá, ṣe mọ̀ pé a lot of people will have serious, because in tó fi ṣe fún Nnamdi Kanu òun ló fi ṣe fún Ìgbòho ní July nígbà tí wọ́n pín ẹ̀ mọ́lẹ̀ ní bíbá. Bá dúpẹ́ fún bàbá Akíntóyè that made that phone call and say no ọmọ wa lélẹ́yìí o, ilé òṣọ́daràn. In tá à ń sọ yìí lọ́dún mẹ́rin kọ́ la máa sọ, but àwọn ọmọ Yorùbá Nation tó bá rí Lady K nísìn kábàkàbà ló máa sọ, tó bá rí àwọn tá ń ṣe Yorùbá Nation wọ́n máa sọ ká. Wọ́n máa ń rò pé àwa nìkan la náà fẹ́ country, ìyẹn mo ṣe lọ mú Scotland jáde. Ìwọ ọmọ Yorùbá Nation dẹ̀ fi lọ sí Scotland, táyè bá gba púpọ̀ nù internet fẹ́ Yorùbá Nation tó bá ní visa tí tá bá sọ pé a ní 30 visa kí n fún Lady K ní 5 bàbá Akíntóyè 5 ẹ bá mi pa àwọn èèyàn ló ṣó yín visa tó jẹ́ níhùn kọ́ wá gba visa Scotland. Àwọn tó náwọn fẹ́ Yorùbá country àwọn ló máa kọ́kọ́ náwó pé a fẹ́ lọ Scotland. The same Scotland tẹ́ fẹ́ lọ yẹn àwọn ará Scottish náà wọ́n fi dá dúró bí ìlú tiwọn. Àwọn ẹni kọ̀ọ̀kan ṣe pẹ̀lú UK. Scotland ni Mayegun wà, brother wa yẹn Mayegun general. Scotland ló ń gbé kó lè mọ ìyàtọ̀. England lèmi ń gbé, a kàn máa ń gbọ́ London kò sí. London is the capital city, but England, Wales ni Káyọ̀dé mọ̀ láwà níbi tó lóye lọ ní last year October tó wá sí London, ta lọ sí Wales, ó di 3. Then wọ́n tún pè bí kan Northern Ireland, àwọn kan tó wà sórí àwọn Ireland yẹn àwọn bẹ̀ ní side ibi tí ìyàwó yẹn wà, ìyàwó Easterbrook. Gbogbo àwọn yẹn nísìn, Ireland is a small, wọ́n náà ti gbọ́ Ireland, ìlú kékeré ni. Olúkálùkù wọn ń ṣèjọba tiẹ̀. But ìwọ ọmọ Yorùbá nítorí politics 2027 òun tako ìran Yorùbá tó ní kóun náà gbọ́ òmìnira tiẹ̀ kó dá dúró. Àdẹ̀fẹ́ tàjẹ̀ sílẹ̀, a fẹ́ lọ ní wọ́rọ́wọ́. But tá bá wá ń ṣe àwọn ìgbésẹ̀ pé ọ̀nà báyìí la lè gbà ká ṣe báyìí ẹ máa question ní táwọn tó ń ṣiṣẹ́. Mo ti ní ṣe diplomatic passport mi lélẹ̀, ẹ wá gbà kúrò lọ́wọ́ mi. Tí bá ti gbé dé London padà kẹ wá gbà lọ́wọ́ mi pé bàbá Koiki o, ó ń ṣe Yorùbá Nation o, ó lọ mú passport kan wá o, ní tèmi máa fi ṣe jẹ́ kí èmi dé UK padà. Ìwọ máa wọ́rí nípa yẹn, jẹ́ n kúrò láfíríkà tí bá ti padà dé UK àwa ṣe mọ̀ pé lótìtọ́ ọmọ Yorùbá ni mí. Yes, we are still in Nigeria. Kò mọ́ sọ fún gbogbo yín pé kò ń ṣe gbogbo ẹni tó ń gbé labroad ló ní British passport. I can now prove to the UK government pé ọmọ Yorùbá ni mí. Mo dẹ̀ ti swear affidavit ọmọ Yorùbá ni mí, kò ń ṣe crime. In tó bá mú ará Scotland tó náà ń fẹ́ dá dúró tí kò dẹ̀ ṣe crime ní UK, èmi náà ní right láti bẹ̀rẹ̀ sí sọ fún British government pé lóòótọ́ o, nígbà tí mo wọ̀lú yìí o, mo wọlé bí ọmọ Nàìjíríà ni. Yes, I'm not denying that Nigerian passport mo fi wọlé because of bí mi sí UK. But ṣó mọ̀ pé last born wa mo máa ń sọ because mom sí mi ní right láti bí mi sí UK ní 1978. I am 40 tó bá calculated. But mom sí mi ní Nàìjíríà wà okay, ọkọ ẹ lówó òun náà lówó, ìyà ò jẹ wá láti kékeré, ìyà èmi ò gbé nínú face my mo máa sọ ìyà ò jẹ mí tí mo fi kúrò Nàìjíríà, but mo jápa ni. I could have been born in the UK in 1978 and I would have had a British passport because in 1978 tó bá bí ẹ sí UK you are automatic British citizen. Òun ni Donald Trump ní òun fẹ́ yẹn mọ́ nísìn. Wọ́n dẹ̀ ti sọ fẹ́yìn tẹ́ wà Nàìjíríà tó fẹ́ lọ bímọ sí Amẹ́ríkà pé tó bá lóyún tó náà fẹ́ lọ bímọ sí Amẹ́ríkà wò Ọlọ́run má jẹ́ kó ṣẹ̀wọ̀n. Ṣé gbogbo èèyàn ló máa fún ní visa lọ sí Canada? Ṣé gbogbo èèyàn ló máa fún visa lọ sí this and that? Do you know how many Yoruba people ló wà lábúlé wa nísìn tí wọ́n níná, wọ́n lóyún, ebi pa wọ́n, Fúlàní pa wọ́n, economy ò ṣiṣẹ́ fún wọn. Mo ní tó bá mú 1 million naira dénú Benin, inú Benin lèmi wà báyìí nísìn, kò ní value kankan mọ́. So tá bá wá ní a fẹ́ kúrò nínú Nàìjíríà, ìyẹn ò ń ṣe ìjà, kò ń ṣe pàǹbá ní Tinubu ló bà Nàìjíríà jẹ́. Ẹ gbọ́ mi dáadáa, Nàìjíríà ti bàjẹ́ kí Tinubu tó dé, bọ̀ ṣé President Bọ́lá Tinubu Jagaban ṣó lè bá wa tún Nàìjíríà ṣe ká padà wá ká wá máa gbé Nàìjíríà nílùú tó lè tọ́jú arúgbó
ìlú tó lè àdúrà ni pé kó má sick nínú Nàìjíríà. Àwọn èèyàn sick, wọ́n fi àgbo tẹ̀, but àwọn àìsàn kan wà kọ́kọ́ lọ sí hospital. Kò ń ṣe gbogbo àìsàn ní spiritual. Èyí tó bá dẹ̀ jẹ́ spiritual, àwọn pastor á máa ṣàdúrà lé lórí, wòlíì á máa ṣàdúrà, ẹlẹ́bọ á máa ṣe tiẹ̀. But mo fẹ́ dúró lórí ọ̀rọ̀ Scotland because ṣé lẹ́lòmíì máa rò pé bí àwa Lédìkè jáde lẹ́ni, Yorùbáwùyí jáde, gbogbo wa ń jáde, Bàbá Èkìtì jáde, Masbi jáde, Ìyédára jáde, gbogbo wa ń jáde, Yorùbá World Media. Èmi àtàwọn alájà pinnu ara tẹ just because iṣẹ́ tèmi ṣe lánàá, I missed them yesterday because àwọn náà wà ní Kútọ́nù lánàá. But àwa busy pẹ̀lú President Talon because we are here for a work and we have to deliver the job. Because iṣẹ́ tí mò ń ṣe tẹ́lẹ̀ òun náà nìyẹn. We bring the world closer to your doorstep. So tá a bá ń sọ pé ìlú fẹ́ dá dúró, ẹ má wà against ẹ̀ pé bí ìgbà tó jẹ́ pé àwa ní ọ̀tálẹ̀ Yorùbá, a kì í ṣe ọ̀tálẹ̀ Yorùbá. Ṣé báwọn ọmọ Ìgbò ṣe ń ṣe fún wa nísìnyí, ṣé ó tẹ́ wa lọ́rùn? Ṣé báwọn Chinese ṣe ń ṣe fún wa? Èmi ọmọ Ìjẹ̀bú Òde, China, àwọn Chinese wá ń blọ́ọ̀kì àwọn àdúgbò kan ní Ìjẹ̀bú Òde lógùn state, wọn náà lè gbàbẹ̀ kọjá. Ṣé bí Dangote ṣe ń ṣe yẹn ló tẹ́ wa lọ́rùn? Kò ń ṣe pé a ní business partner nínú Nàìjíríà, nínú ilẹ̀ Yorùbá, but wọ́n máa lọ with our own constitution. Mo fìfẹ́ dúró lórí ọ̀rọ̀ Scotland because tá a bá ń sọ̀rọ̀ pé a fẹ́ dá dúró, a fẹ́ gba country, many Yorùbá people máa ń takò pé kí ló dé tẹ̀ ń wá wàhálà ẹ̀yin ará bíi kí níṣẹ́ mi ni. Britain kó gbogbo àpapọ̀ ní 1914, wọ́n pè ní Nàìjíríà. Àwa ń challenge that amalgamation pé ṣé amalgamation yìí ṣó ṣì wà valid? Kò wà valid mọ́, ó ti expire. Wọ́n ní tá bá ti ṣe 100 years kólúkálukú kó padà sórí round table ká gbé yẹ̀wò. Àwọn kan nìyẹn a fẹ́ restructure, àwọn kan mo tẹ̀sí wọ́pọ̀ náà, àwọn kan tó fẹ́ dá Yorùbá Confederation kìíní kan sílẹ̀. Ó lè ní gbogbo yín. A ti wà lórí ìrìn àjò pé ká dá dúró self determination, kò sí kankan tó ń jẹ́ Yorùbá Confederate, irọ́ ni gbogbo ẹ̀. Self determination ni kí gbogbo ọmọ Yorùbá dúró lórí, ká pull the structure down, ká béèrè lọ́wọ́ àwọn gómìnà wa pé kí ló dé tẹ̀yin ò fẹ́ Yorùbá nation, kí ló dé, kí ni reason tẹ̀yin ò fẹ́. Mo sọ fún yín níjẹta àbí jẹrin nísìn, sometime last week, Ajímọ̀bí fi Ọ̀yọ́ state ya $200 million. Ìwọ ọmọ Ọ̀yọ́ state ṣó jẹ nínú owó yẹn, kí ló fi ṣe? The same thing ní gbogbo wọn. So ẹ jẹ́ ká sì dúró lórí Scotland torí pé àfẹ́pẹ́ àdẹ̀tí ṣe 1 hour. Let's go back to kí ló dé àwọn ará Scotland tó ṣì ń dì even after wọ́n fún wọn láǹfààní pé kó dìbò ní 2014. Àwọn tó náà wọn fẹ́ tẹ́lẹ̀ wọ́n wá ṣe realize pé no, a gbọ́dọ̀ gbà because right wa ni. Let's go back to the Scottish, why they want independence. And I'll go to some of their àwọn tó jẹ́ campaigners tí wọ́n ṣe mọ̀ pé torí pé àwọn monitor bẹ̀, but as an international journalist mo sọ pé bíbá lẹ́tí máa gbọ́ àwọn something of such because ibi ìbàyí láti máa sọ fún yín pé lótìtọ́ o kò ń ṣe àwa nìkan. Bẹ́ẹ̀ ni Chinese has been dominating lot in Ilesha, busy mining our gold. Now, in the last couple of days, let's go to the EBSCO research status. In case tí ẹ bá rẹ̀ tó fẹ́ reference it, EBSCO, Scottish Independent. Scottish Independent refers to the political movement advocating for Scotland to become a sovereign nation, just like YSDM, Yoruba Self-Determination, under the leadership of Professor Adebanji Akitoye, advocating for Yoruba people to become a sovereign nation separated from Nigeria, just like the UK, Scotland now, she feels separate from the UK. Now, it was more Yoruba. Oh, she máa béèrè lọ́wọ́ àwọn Scotland pé kí ló dé tẹ́ ṣe fẹ́ separate kúrò lára UK.
ṣára nìyí ni kí ló dé, why don't you want to remain the same? Ó ṣe jẹ́ àwa lẹ́ ń question pé kí ló dé táwa ṣe fẹ́ kúrò ní Nàìjíríà? Why Scottish people? Ṣé àwọn ọmọ Scotland yẹn ṣé ìtura àwọn ọjọ́ òyìnbó èèyàn dúdú làwa, so èèyàn dúdú lọ́lọ́run ní kó wá jẹ̀yà láyé. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ìran Yorùbá gan lọ́lọ́run dá, ó dá dáadáa, but àwọn ẹ̀yà tó kù wọ́n jẹ́ lọ́sẹ̀. Bàbá Akíntóyè pè mí ní ìjẹta, wọ́n ní mo wá sọ fún bàbá, mo ní mo ti ṣe program lé lórí, mo fi padà sí studio ni, wọ́n ní kí n tún ṣe padà again. Wọ́n ní ṣé mo mọ̀ pé ilẹ̀, land is spiritual. Ilẹ̀ kan ni mo ń tẹ̀ yìí, Benin Republic, spiritual ni gbogbo ilẹ̀. Spiritual ni gbogbo ilẹ̀. In tó bá ti mú ẹ kúrò nínú Nàìjíríà tó náà lọ sí Jerusalem, ilẹ̀ kan ló ń lọ yẹn is their own spiritual being. In tó bá mú ẹ kúrò Nàìjíríà ó lọ sí Saudi Arabia, spiritual being kan ló ń lọ yẹn. Tó bá dẹ̀ tí wá sí ilẹ̀ Yorùbá, spiritual náà ni, but ilẹ̀ kan làwa wá fẹ́ kọ́ gbà kúrò lọ́wọ́ wa. For what? Mo fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ tààrọ̀ ìkó yé yín pé kò ń ṣe Yorùbá nìkan ló ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ lágbàáyé. Scotland, òun la ti ń kà fún yín, Scotland. Torí we have many ignorance tọ́jókòó tán ní kò kan wọn. Now, ṣe wá ráwọn tó jẹ́ ọmọ Yorùbá tó bá ń bẹ ní Scotland tó wà against Yoruba Nation, irú àwọn èèyàn bẹ́ẹ̀ kí ni ká ṣe fún wọn? Àwọn ọmọ Yorùbá tó bá ń bẹ ní UK tí wọ́n dẹ̀ mọ̀ pé Scotland ń béèrè fẹ́tọ̀ wọn, àmọ́ àwọn ń tako ìran Yorùbá tó náà ń fẹ́ Yoruba Nation, kí ni ká ṣe fún wọn? Ìbéèrè ni o. Kí ni ká ṣe fún àwọn èèyàn bẹ́ẹ̀? Ẹ gbọ́ mi yé. We have Yoruba people living in the United Kingdom. But every time táwa bá ń sọ pé a fẹ́ Yoruba country, olè ni wọ́n, onírọ́ ni wọ́n, but the same people ń gbọ́ pé àwọn ará Scotland náà fi exit UK. Even tó bá gbé ní Scotland, wọ́n ń gbọ́ sétí because ojoojúmọ́ ni àwọn ará Scotland náà ń béèrè fún right wọn. Irú àwọn Yorùbá bẹ́ẹ̀ kí ni ká ṣe fún wọn? You can see why I said there are some Yoruba people that are selfish. Àwọn ní kẹ́ lọ gbàdúrà pé Nàìjíríà máa dá. Whereas àwọn tó wà ní Scotland ò gbàdúrà pé Ọlọ́run jẹ́ kí Scotland, Ọlọ́run jẹ́ kí àwọn àjọṣepọ̀ àwọn àti UK kó ṣì wà. Wọ́n fẹ́ kúrò, wọ́n fẹ́ dá dúró, wọ́n fẹ́ gba òmìnira wọn, wọ́n fẹ́ control resources wọn, wọ́n fẹ́ máa rán ìlú wọn níṣẹ́ tí kò ní kọ. Even though as of today, mo ti sọ many times, the whole of United Kingdom, tá bá sọ pé United Kingdom, the whole of United Kingdom láàárọ̀ ẹ̀ United Kingdom consists of how many countries? The United Kingdom tá ń pè ní UK, the United Kingdom consists of 4 countries: England, Scotland, Wales, and Northern Ireland. Èdè Scottish yàtọ̀ sí èdè English. Èèyàn kan sọ pé the Scottish people asking for independence are lesser than the ones wanting to remain in the UK. But at least àwọn tó ń béèrè yẹn right wọn ni. Reason tó ṣe, I've talked about bí ẹ ṣe wọlé ni journalist lè ń bá sọ̀rọ̀ níbí báyìí, okay? Àwọn reason tó ṣe lose referendum yẹn because English people parọ́ fún wọn láti Westminster. Tó bá jẹ́ pé UK lè ń gbé o, you know exactly n tí mò ń sọ is the fact. English ló parọ́ fún wọn pé tá bá dúró sí UK together as one union, àwa ò ní exit European market.
nígbà tó di 2016 àwọn pull out. Tọ́ba bí UK government dá láàárọ̀ yìí, tọ́ba bí wọn dá, kọ́ fún wọn náà another referendum, kẹwàá máa sọ nísìnyí pé àwọn lesser people ló fẹ́ lọ. Is that the same statistics as of today? The lesser people that wants to go nígbà yẹn àtàwọn tó fẹ́ lọ nísìnyí wọ́n ti pọ̀ ju 2014 lọ. There are more Scottish people tó fẹ́ exit that union. So, but the argument is there. They want to go. So, a fi ṣe reference pẹ̀lú Yorùbá ni because ẹ̀yà Scottish ó yàtọ̀ sẹ́yà English. So even if they don't want to go, they are different people. Just like báwa náà ṣe sọ pé a fẹ́ lọ, ẹ lè sọ pé ká remain one Nigeria by force. Ìyẹn ẹ lè sọ yẹn nítorí pé ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá, elédè ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni gbogbo wa. And inalienable right ni intan ṣe kò ń ṣe crime. Even tọmọ Yorùbá bá disagree pẹ̀lú ẹ̀. So just to buttress ẹni tó ń kọ kọ́mẹ́ǹtì tó ẹlòmíì bá rí kọ́mẹ́ǹtì ẹni sè mo ti sọ mọ́ ọ̀rọ̀ nígbà a ti sọ statistics yẹn. So èyí kọ́ lẹ́sẹ̀ máa sọ yẹn fáwọn níbí báyìí. I live in the UK for 27 years. Mo wà ní UK nígbà tó ń ṣe campaign referendum yẹn. I was involved. I know what people were saying on the ground. So kò ń ṣe pé ìta ni mo wà, inú UK ni mò ń gbé ní 2014. 1998 ni mo ti wà nínú UK. And I've been practicing this journalism. So kò ṣe pé wọ́n á gbé ní wọ́n á fẹ́ argue pé àwọn ará Scotland tó fẹ́ lọ nígbà yẹn, yes, because wọ́n confuse. Ìyẹn mo ṣe sọ pé tá a bá wá àwọn tó jẹ́ onírọ́ tó pọ̀ jù láyé, ẹ máa mọ àwọn English people. Àwọn náà lọ dá wàhálà sí wa lọ́rùn. They can never be trusted. But ẹni tó wà Nàìjíríà nísìn, òyìnbó ló fẹ́ trust lórí ọ̀rọ̀ Yoruba Nation. David Lammy tó rán wá, ọmọ Caribbean. David Lammy kan ló gba position nígbà kódà wọ́n mọ̀ ọmọ kan fi sí ni pé tó ló jẹ́ dúdú because Benny Grant ló ní slot tó wà yẹn gbà tí Benny Grant kú ní area Tottenham lọ́lọ́ mú David Lammy jáde. Ìgbà tí Labour Party wọlé ni David Lammy become the foreign secretary. Wọ́n dẹ̀ ní ọmọ iná làrán sí iná òun lọ́rọ̀ àwọn òyìnbó. Wọ́n wá gbéyàn dúdú wá sí Nàìjíríà kó wá sọ fún ẹ̀yin ọmọ Yorùbá ó torí pé bí àtẹ bá ti rọ́mọ dúdú bí àtẹ bá ríyàn dúdú àbí because nígbà táwa lọ sí Downing Street ní October last year ta lọ sọ fún UK pé a fẹ́ lọ àwọn náà wá gbé David Lammy wá ní January ó lọ Nàìjíríà ó lọ South Africa ó wá ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá pé after 50 years I will be 97 years old only after 50 years Nàìjíríà tí kò mú 1 million wọ́n Benin nísìn kó ra mọ́tò mẹ́rin wọ́n ní 1988 àti gbọ́ lórí program láàárọ̀ ní 1988 bíyàn bá kó 800,000 dé Benin wà ra mọ́tò mẹ́ta. The same Nigeria yẹn ni David Lammy wá ń sọ fún èmi àtẹ̀yìn pé in the next 50 years by 2075 Nigeria will be the largest economy àbí number 5 dẹ̀ ló pè ní ó sì di 2075 kò ń ṣe nísìnyí o. Ẹni tó máa wà láyé before then Ọlọ́run ló mọ̀, ẹni tó máa ti kú before then Ọlọ́run ló mọ̀, but ilẹ̀ tó ń jẹ́ ilẹ̀ Yorùbá ò lè kú ó máa wà níbẹ̀ ni, but ṣé ká wá fi sílẹ̀ títí di 2075 bó ṣe parọ́ fún àwọn ará Scotland nìyẹn. Ṣé má wá sórí platform kẹ wá fi máa put information kan pé yẹn àwọn tó fẹ́ lọ ní Scotland wọ́n less, and I'm sure pé irú ẹni tó ń sọ̀rọ̀ yìí nísìn kò fẹ́ Yorùbá Nation because ẹni tó bá fẹ́ Yorùbá Nation kò ní máa argue blindly pé yẹn àwọn tó fẹ́ lọ ní Scotland wọ́n less. Kódà bó bá jẹ́ small proportion ọmọ Yorùbá ló náà fi exit Nigeria right wọn ni wọ́n dẹ̀ gbọ́dọ̀ exercise right yẹn, and that's exactly what we are doing. Àìrẹ̀ tí gbéjà jáde a ṣe ń fẹnu sọ̀rọ̀ ni. So bíbá yóò ṣe ibi tíyàn kan máa fẹ́ ẹ̀ tẹ́ ń bá sọ̀rọ̀ orí ẹ̀ pé gan. The United Kingdom okay ẹ jẹ́ ká tún wò báyìí Scotland tó bá fẹ́ lọ gbá bọ́ọ̀ ní UK àwọn ọ̀rọ̀ kan àwọn ọgbọ́n wọ́n á mú Scotland lọ á lọ represent ìlú ẹ̀, wọ́n á mú England lọ, wọ́n á mú Wales lọ, wọ́n á mú Northern Ireland lọ, but tí Nàìjíríà tó lọ gbá football ní sí tó fún àwọn ọmọ yẹn ní $100,000 àwọn pé kò ń ṣe audio money. Nínú àwọn tó lọ represent Nàìjíríà Yorùbá wà níbẹ̀, Igbo wà níbẹ̀, Hausa wà níbẹ̀, Ìgbàgbé wà níbẹ̀. Kí ló dé tí kò ṣe jẹ́ pé Yorùbá kan ló ń lọ gbá bọ́ọ̀lù yẹn tí kò ní kankan ṣe pẹ̀lú Igbo?
a lè kó 24 làwọn tán máa ń kó lọ gbá football 12 kan àti another 12 a lè máa kó 24 ẹni tó máa jẹ́ kó Yorùbá ni coach ò ní máa jẹ́ pé a máa ṣẹ̀ máa wò pé ṣé ìbò ló máa coach wa àbí foreigner ìtọ́fìpé ní ìlú nìyẹn but àwọn UK gbọ́n àwọn coach wọn bẹ́ẹ̀ even pẹ̀lú bó ṣe wà bẹ́ẹ̀ Scotland ń lọ gbá bọ́ọ̀lù tiẹ̀ wọ́n ní parliament tiwọn o bí wọ́n ṣe ń ràn ìjọba tiwọn ẹni tó bá mọ Máyégún mo máa ń fi Máyégún ṣe example nítorí pé ibẹ̀ ni ẹ̀mí yẹn á máa lọ tí bá ń sọ pé Máyégún general because Scotland ló ń gbé òfin tí àwọn ọmọ Máyégún fi ń lọ sí school ní Scotland ó yàtọ̀ sí òfin táwọn ọmọ tèmi fi ń lọ sí school ní England kó lè farabalẹ̀ gbọ́n tí mò ń sọ torí pé Yorùbá má dà pé bí i Yorùbá tèmi ni kò dẹ̀ yé yín dáadáa àdẹ̀sọ English torí tó bá yẹ pé English ni mò ń sọ nísìnyí ní ẹ̀gbọ́n tí mò ń sọ òfin tí ọmọ Máyégún tó fi ń lọ sí school ní Scotland ó yàtọ̀ sí òfin táwọn ọmọ tèmi fi ń lọ sí school ní England because òfin ọ̀tọ̀ọ̀tọ̀ ni ṣé òfin tí Nàìjíríà tẹ̀ ń lò fún èmi Igbo àtàwùsá èwo ló ṣiṣẹ́ ń bẹ̀ the 1999 constitution so ilé la ṣe ń sọ fún àwọn Yorùbá pé tá bá dá dúró a ṣe nídìí láti ṣe máa sọ fún àwọn Igbo pé nǹkan báyìí òfin ló máa sọ̀làyé fáwọn because òfin ilẹ̀ Yorùbá ló máa lò ẹni tó bá tẹ́ lọ́rùn kó padà lọ sílùú ẹ̀ ẹni tó ok èmi ṣe ń fi òfin UK mo ṣe fi ń gbé láti 27 years mo ṣe máa fi òfin Nàìjíríà gbé nínú UK for 27 àwọn tó dán wò wọ́n dán tán ẹ̀wọ̀n lẹ́lòmíì máa sùn nù wọn ẹ̀wọ̀n nítorí pé òfin ìlú tó bá wà àwọn tó jẹ́ ẹ̀yà Nàìjíríà tó lọ sí ìlú míì wọ́n ṣe lo òfin yẹn òfin Nàìjíríà but at the moment tó bá ń sọ fáwọn èèyàn wọ́n máa argue blindly tàbá wà ní Nàìjíríà unity wa ìjọba àwọn leadership ni kò ní kọ ẹ jẹ́ ká lọ ẹ jẹ́ kémi àti Tinubu àtìwọ kí gbogbo wa ká lọ wà nínú ilẹ̀ Yorùbá kí òfin wa gbófin jáde kí Tinubu wá rófin bí ìyà ò ní jẹ́ nínú ilẹ̀ Yorùbá because mo mọ̀ pé òfin Nàìjíríà kò lè fìyà jẹ Tinubu lẹ́nu òfin Nàìjíríà kò lè fìyà jẹ anybody. This is the reason why Tashin sọ pé let us go our separate ways. They fi pẹ́ púpọ̀, so we have about another 15 minutes. Now, let's go back to Scotland. The Scottish independence refers to the political movement advocating for Scotland to become a sovereign nation, separate from the United Kingdom. The root of this movement can be traced back to historical struggles for autonomy, notably during the 1300. Kò ń ṣe léni láwọn ará Scotland ti ń béèrè bẹ́ẹ̀. This is the reason why àwọn kan bá jáde ní Yoruba Nation tẹ́ ń ṣe yẹn no. Lóòótọ́ ó ti ní historical nínú kò ń ṣe pé àwa la ṣe bẹ̀rẹ̀ Yoruba Nation but we are able to move it to a different dimension tó yàtọ̀ sáwọn tó náà ti ń ṣe mo ní àwọn ògo ni àwọn tó náà ń ṣe Yorùbá Nation sáwọn ògbọ́n nípa UNPO ní 1993 but because interest ti àwa nígbà yẹn ni pé Abiola bá di president a ṣe dáadáa fún wa àmọ́ bí a tó bá di president ó máa ṣe dáadáa but he died but eléyìí tó jẹ́ ọmọ Yorùbá tó tẹ̀ jẹ́ pé ẹ̀mí wá wà lára ẹ̀ wọn kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kágbélẹ̀kẹ̀ lọ sídìí ọmọ lòmíì. What has Tinubu done for Yoruba people? Why must he wait till 2027 before he looks after Yoruba people? Buhari tọ́jú àwọn èèyàn tiẹ̀ náà. Kí ló ń ba Tinubu lẹ́rù láti tọ́jú wa? Ebi lè máa pa wá, ìyà ṣe lè máa jẹ wá. Ọmọ wa dẹ̀ ló wà níbẹ̀. Fẹ́yìn tí ẹ sọ pé ọmọ yín ni èmi kò ń ṣe bàbá mi. Olúkálùkù ló mọ bàbá ẹ̀. Tinubu kì í ṣe bàbá mi. So ṣègbó yẹ kí Tinubu tó ṣe wà níbẹ̀ ó jẹ́ kí àjọṣepọ̀ àwa àti Benin Republic ó jẹ́ kó dán mọ́rán kó ṣí bọ́dà náà ó bá fẹ́ kó oúnjẹ wọlé kó oúnjẹ wọlé ó bá fẹ́ kó mọ́tò wọlé ó mọ iye mọ́tò tó ń wọlé láti Niger wọnú north tó san tax south west nìkan ni wọ́n fún lọ́rùn àwọn olóò fún lọ́rùn èmi àti ẹ náà ni ọmọ Yorùbá tá à ń bẹ nínú ẹ̀ èmi àti yín náà ni lọ́n fún lọ́rùn lọ́n fìyà jẹ tó jẹ́ kí Tinubu tún máa fìyà jẹ wá ó ká dúró kó ṣe lè tọ́ kó wá padà lọ kó wá ṣẹ̀ wá tọ́jú wa ta ló garanti kó lè tọ́jú wa tó bá dé after 2027.
The political landscape shifted significantly in 1707. Ní 1707, ẹ máa mú àwọn date yẹn, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. We had the Oyo Empire, we had the Jebu Kingdom, we had this kingdom, Benin Kingdom. Olúkálùkù ló ń ṣèjọba rẹ̀ until táwọn colonial dé, àwọn òyìnbó yìí tó wá rí pé ilé ayé tẹ̀yìn gbé níbí báyìí ó dájú tí wà lọ́ọ̀lọ́hùn, wọ́n mú gbogbo ẹ̀ wọ́n dàrú lẹ́ni nísìn ẹ̀ wo bí gbogbo ẹ̀ ṣe rí. The political landscape shifted significantly in 1707 with the Act of Union. 1707 ni wàhálà dé báwọn náà with the Act of the Union that which merge, tó bá ní merge, wọ́n mú nǹkan pine, wọ́n join it together just like bó ṣe ṣe fáwọn náà ní 1914 pine. Ẹ mú ẹ̀yà tí ó ń progress, ẹ mú ẹ̀yà tó ní làákàyè, ẹ mú ẹ̀yà tí ọba Elédùmarè tó dá dáadáa sí ilẹ̀ Oòduà tó ń sọ èdè tó ń sọ èyí tó dán mọ́rán, wọ́n wá join ẹ̀ máwọn ẹ̀yà tó kù. Náwọn ẹ̀yà tó kù ò dá o, but jíjọ́ìn papọ̀ mọ́ wọn yẹn kò lè jẹ́ kí a ṣoríire nínú Nàìjíríà. Kò sí èpè kankan nínú yẹn, àti ṣoríire wa máa le, ó wà difficult because kì í ṣe lédè kan náà, kì í ṣe ẹlẹ́yà kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Ibo ń gbé ní Ibo, bàbá Ibo kan tajú nígbà tó wá ṣe business, ó máa wá sí ṣọ́ọ̀pù mi, ìyẹn ò mean anything. Koiki àwọn Ibo tó wá bá, ìyẹn ò mean anything. Ibo ń gbé ní Germany, Ibo ń gbé ní America, Ibo wà ní anywhere, Yorùbá wà anywhere, Hausa wà anywhere. Àní ká gba ìlú wa, ká operate as an independent country. Ẹni tó bá fẹ́ gbé pẹ̀lú wa á operate according to our rules and laws. Ìtàn sọ ni ìyàn mi máa lé wọn kúrò. Àìmọye àwọn tó ti kúrò ní Africa ní Europe nísìn. Do you know that there are many Americans now that are tracing their route back to Africa? Many of them. Ó láwọn kan tí mo rí recently, wọ́n pè bí ọ̀kan ní ṣé Sierra lẹ́ ń pè. She was able to find her route back to Benin Republic, àti many of them like that. Let me quickly give you the update. Torí o lè má gbọ́rí, mo kẹ́ ìtàn wọ́ wa, gẹ́ ẹ̀ lélẹ̀. That's a picture. US Grammy winner Sierra becomes citizen of Benin under the new slavery descendant law. Mo kí ẹ TJ bàbá. Ṣé mo kí ẹ Fulland Quadrote? Kí ni ṣe àwa Yorùbá náà? Kí ló ń ṣe wá? Especially àwa táwa labroad. Sierra wà ní Benin bí ṣe bá ń sọ̀rọ̀ báyìí, àrílànà. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ o, òun ni mo kàn ṣe rántí. Ọ̀pọ̀ tó ti fún ní city, kò dẹ̀ ń ṣe lé nìkan. Mo tún rí táwọn kan náà tún gba citizenship Angola gba sí. Do you know that the more tá bá wà nínú Nàìjíríà, àwọn tó fẹ́ gba citizenship wa, àwa nìyẹn ọ wá ní ṣe diplomatic passport, ìwọ wá ń forí fagbọ́, ó ní ṣé máa fi lè gba visa, ṣọ́ ni kò fi gba visa ni. Ṣìgbà dání sọ́wọ́ láti fi indicate pọ̀ ọmọ Yorùbá nìyẹn. Tó bá ní Nigerian passport, ṣọ́ wọ́n ní kó má lo Nigerian passport ẹ mọ́ ni, ṣì má lo Nigerian passport ẹ, but eléyìí indicate pé ọmọ Yorùbá ni wá. Àwọn kan wá citizenship ìlú míì, ìwọ ń condemn ọmọ Yorùbá fẹ́ ṣe diplomatic passport, ó fẹ́ ṣe standard identification, ìyẹn ló ń bá jà. That shows the world is moving. Ojú ẹ̀ nílé ìhun lẹ́wọ̀ yìí, beautiful. Sierra ó ti di Benin citizenship, ó ti fún ní citizenship, ó wà pẹ̀lú Talon lánàá, táwọn ríra wọn lánàá níbi tí wọ́n ti ń ṣe independent wọn. Kí ni ìyẹn tó bá ní ìwé ta kà sometimes bóyá òdì la máa ń kàwé sí ni o, àti gba PhD àti gba masters, àwa fi ń ṣerú nínú Nàìjíríà. US Grammy winner Sierra becomes citizen. Ṣebí kọ́ táwa náà fẹ́ nìyẹn, afẹ́ di èmi nísìn mo ń question citizenship mi pẹ̀lú Nàìjíríà every time tí bá travel, because I realize that this is not my true identity. But kò lè yé wọ nígbà tó kúrò ní Nàìjíríà. Let's read quickly. US singer Sierra
has become one of the first public figures to be granted citizenship of Benin Republic. Ìlú tí mo wà ló ń pè ní Benin, a sì wà ní Kútọ́nù báyìí. Ọmọ Yorùbá ó fẹ́ kú fún Nàìjíríà, where ẹni tó lówó tó léfọ̀n tó lékan náà ó ń wá rúùtẹ̀, inú ń bí pé kò mọbi tí àwọn rúùtù òun wà, ó wá padà rí rúùtẹ̀, ó wà ní parade ground lánàá, ó sì wà ní Benin, kò tí kúrò ní Benin. Ìwọ torí pé ẹlòmíì ò tí gba citizenship America, ó tún bínú pé àwa Yorùbá ta fẹ́ dá dúró, ó ń bàjà. A ní kó yọ citizenship ló tó bá wà kúrò, a ní kó denounce ẹ̀. Èmi ò lè sọ pé torí pé mo ti gbé ní UK nísìn kí wọ́n á denounce status mi ní UK. No, my status remain my status. But I am proving to the UK now that I am also an indigenous citizen of a Yoruba country that is still part of Nigeria, but hopefully taba ti wá gba declaration tiwa, I can now say àti the country. Ìyẹn ni wọ́n ṣe sọ sínú affidavit yẹn, mo kà lẹ́ẹ̀kan fún yín. It says there, I am a ṣé o proud ni? So tó bá ní kó lọ gba eléyìí tó bá ní òfin gbà, kò ń ṣe dandan náà, kò ń ṣe compulsory, kò ń ṣe everybody lọ ní kò gbà. But àwa tá a gbà a fẹ́ fi prove fáwọn ìlú tá a wà àti ìlú tá a bá fẹ́ lọ pé we are citizens. Ìyẹn stop status mi now. Many Nigerians still carry their Nigerian passport. I have a Nigerian passport, could mean anything, but I still have my status in the UK. Many Nigerians have American passport and they still have their Nigerian passport. So tó bá lélẹ̀ lọ́wọ́ náà nísìn, tó bá fi travel us anywhere, at least it indicates that you are a citizen of an indigenous Yoruba. Tó ìtọ́ba mú Sierra, ṣé òun lórí méjì ni? Ṣé lè lórí méjì ni? Kò lórí méjì náà. Ó ní another citizenship, but ó trace route padà sí Benin Republic. Kò dẹ́ ṣe òun nìkan. So ó sọ síbẹ̀, ó ní I am a proud indigene of Yoruba speaking community still in the Western Nigeria, do hereby solemnly affirm as follows, that I humbly seek international assistance and lawful grant of free pass to enable me to carry out my responsibility and humanitarian duties without hindrance. That I make this declaration truthfully and respectful in line with my Yoruba heritage in accordance with the law. That I hereby confirm that ìyẹn lẹ́yìn kan wá jókòó sórí Zoom lẹ́yìn sọ̀rọ̀ jágbàjàgbà. Lẹ́yìn kan jókòó sórí Zoom lẹ́yìn question bàbá Akíntóyè pé ta ló ní kó lọ ṣe passport jáde. Adẹ̀tí náà fi búyàn mọ́ lórí platform wa. Ìyẹn lẹ́yìn question pé ta ló rán bàbá Akíntóyè ṣe. Ẹ wá gba tèmi kúrò lọ́wọ́ mi. Wá gbà kúrò lọ́wọ́ mi náà. Èèyàn kan ló dìde nísìn lónìí inú òun dùn pé wọ́n fóun ní citizenship Benin. Ìyẹn mi pò denounce citizenship ló tó gbé dání bí ọmọ American, I don't know. Ìyẹn mi pé mo denounce citizenship mi, our status mi rather, bí ọmọ tó ti gbé ní UK. Ẹ ṣọ́ra ẹ̀yin tẹ́ fi da àrìn àjò irú. Mo ní èmi ni the last man standing. Tí gbogbo yín bá condemn ẹ wá condemn lọ́wọ́ tèmi. Èèyàn jókòó nísìn, ó wá sílùú yìí nísìn, ó nínú òun dùn. Ara òun yọ̀ mọ́ àwọn ará Benin, kò wo bí Benin ṣe rí. Ṣé Benin dàbí Amẹ́ríkà ni? At least ó sì sàn ju Nàìjíríà lọ. Ìlú la wà nísìn, arìnmọ́jú ni, àyà mi ò já. Àárọ̀ ìláṣẹ wọlé, arìnmọ́jú ni, àdẹ̀sí máa wà nílùú yìí ká tó check out níjọ́ Monday. Ìyẹn ni wọ́n wá jókòó sí bíbá ẹ jókòó sórí Zoom. Mo sọ fún yín pé sórí Zoom láti máa gba Yoruba Nation ni. Tá bá launch Yoruba airline, ẹ̀yin tẹ́ bá máa wọ̀ kẹwọ̀, ìwọ tó bá fi wọ̀ kó máa wọ̀, wá gbà kúrò lọ́wọ́ mi, wá gbà tèmi kúrò lọ́wọ́ mi. Kódà bí mo lò lásán, for the fact that ó ti wà lọ́wọ́ mi yẹn, it means a lot. Ṣé mo ń sọmọ Yorùbá ni? Oh, ká lọ bí Donald Trump àfi ṣe Yorùbá passport. So kí n jẹ́ kó lọ bí Kistama. Ṣé mo mọ Kistama rí? Ṣé Yorùbá ní Kistama? Bàbá Akíntóyè ní ẹ lọ issue passport fẹ́ tó bá fẹ́, ẹni tó bá lè afford. Ṣé gbogbo ẹ̀ ló ní Nigerian passport? Ṣé gbogbo ẹ̀ ló ní American passport?
àìmọye àwọn ọmọ Amẹ́ríkà tó wà l'Amẹ́ríkà tó travel. America has more than 50+ states. Wọ́n ì tí lọ gbogbo state wọn, ọmọ àwọn náà wọ́n travel, ọmọ America ò kí travel. So they don't have a passport or come any driver license or identification. It is an ID lásán ni, even if it's just an ID. Tó bá lè fi travel, kí ni ẹ mean anything? Fi Nigerian passport ẹ ṣì máa fi travel now. Ṣùgbọ́n ní Nigerian passport. Bí wọ́n ṣe ní Nigerian passport, èmi náà ní Nigerian passport. Má fi Nigerian passport ẹ travel now. But at least I can still prove that I am an indigenous Omo Yoruba. That alone is more than enough for me. Even if it's just to prove that. Law wo ló guide, law wo ló sọ fún Britain kó wá kó gbogbo àpapọ̀. Òfin wo ló sọ fún Britain pé kó join ní àtàwọn ọmọ Igbo àtàwọn ẹ̀yà tó kù papọ̀ ní 1914. Ta ló béèrè lọ́wọ́ ẹ̀? Ta ni wọ́n ṣe consultation pẹ̀lú? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ní interest ẹ send WhatsApp sí mi. Kò ní kò ṣe tó le. Wàá sọ affidavit ọmọ Yorùbá nìyẹn. Wàá ní Yoruba account. Torí náírà kò ló máa fi sanwó, rúbà ló máa fi sanwó. Wàá ní Yoruba account. Wàá ṣe affidavit pé ọmọ Yorùbá nìyẹn. Torí tó bá fẹ́ gba British passport, o máa sue allegiance sí King Charles. Mo mọ̀ bó ṣe ń ṣe ní America, but ní UK o máa sue allegiance. So wàá ṣe. Wàá gbà kúrò lọ́wọ́ mi, okay? Wàá gbà kúrò lọ́wọ́ mi. Wàá gbà kúrò lọ́wọ́ mi. Yoruba Statutory Declaration. The bearer name identity declare indigenous Yoruba person. Kilo, what more can you say? Sierra nísìnyí ó declare pé I am now Kofi Bo. Kí ló máa ń ṣàwa Yorùbá náà? Kí ni problem wa? Kí ló ń bà wá lẹ́rù? What is our problem? Àwa máa náà àwa la kàwé jù. Kí ló ń bà wá lẹ́rù? Kí ló ń bà wá lẹ́rù? Why are we scared? Why are we scared? Eléyìí you have started again. Ọmọ Fúlàní ni o, kò ń ṣe ọmọ Yorùbá o. Ìgbà tó máa bí ìyá ẹ̀ Yorùbá ni, bàbá ẹ̀ Fúlàní ni o. Tẹ́ bá ti rí wọn bẹ́ẹ̀ yẹn. Ọ̀pọ̀. Kí ló ń bà wá lẹ́rù? Ká lọ. America sọ fún Russia nísìnyí pé òun ti ní kó lọ gbé submarine méjì sẹ́gbẹ̀ẹ́ Russia. Ó ti gbọ́. Donald Trump ti sọ̀rọ̀ lánàá. Ibẹ̀ lẹ́yìn wà. Ogun lọ káàkiri lágbàáyé, ibi tẹ́ ẹ̀ bá ti fẹ́ peace, ogun lẹ́ wá nìyẹn. Ó ti sọ, Donald Trump ti sọ̀rọ̀ lánàá. Ó gbọ́, ó ti sọ̀rọ̀. Very scared people. So kémi ṣe lọ máa sọ fún British pé a fẹ́ ṣe passport. Kí ni kàn máa ti British tó fìyà jẹ mí for 15 years tó fún mi níwèé. Ṣé àwọn ọmọ pé Commonwealth citizen ni mí tó fi fún mi níwèé. For 15 years ni mo fi ń bá wọn fa wàhálà tá ń lọ sí court tá ń bọ̀ tí mo ní ẹ fún mi níwèé. No, tàbí ká lọ bèrè lọ́wọ́ ẹ̀ pa fi ṣe passport. Ó yẹ mò ń bí ẹ̀yin tẹ́ sọ pé ta ló rán wọn ṣẹ́ kọ́ lọ issue passport. No, tàbí ká lọ bèrè lọ́wọ́ ẹ̀ ta la máa lọ kọ́kọ́ confirm. Ká lọ bá Tinubu. Ká lọ bèrè lọ́wọ́ Tinubu. Nígbà tí Tinubu sá lọ tó wọ̀ ọ̀nà exile kò claim asylum. Mo ń bèrè lọ́wọ́ yín ni o. Ṣé Tinubu ò claim asylum? Ẹ wá gba tèmi kúrò lọ́wọ́ mi, okay? Ẹ wá gbà lọ́wọ́ mi. Ààrẹ tí náà fi búyàn mọ́ lórí platform wa. Kódà kó máa wúlò lọ sẹ́ni country, ó sì wà lọ́wọ́ wa. Àìmọye nǹkan tẹ́ rà tó ṣé gbogbo nǹkan tẹ́ nílé ló wúlò fún yín, gbogbo nǹkan tó wà nínú ilé ẹ̀ ló wúlò. Àìmọye pàǹtí tẹ́lòmíì kó sínú ilé ẹ̀ tó wúlò, pàǹtí lásán. Wọ́n wá ní kó mú nǹkan tó lè jẹ́ pé inú àtẹ̀ máa dùn pọ̀ Yorùbá nìyẹn, ó wá ń complain. Ṣì máa lo Nàìjíríà Yorùbá gbé travel, máa lo Nigerian passport ẹ̀ náà. Fi Nigerian passport ẹ fi travel. Tó lè Yorùbá gbé ẹ travel, fi Nigerian passport ẹ travel. Èmi náà fi Nigerian passport mi travel. Mo dẹ̀ ń fi status mi because mo ní status ní UK. Status ni. Ó kọ́ lè pàgìrì, ó rò pé máa kọ́ pàgìrì wọ London. Mo ní di visa favour UK. But ìwọ tó mọ̀ pé eléyìí ò lè gbé travel. Àṣekí ni òun lélẹ̀ backside ẹ̀ lélẹ̀. UNP lọ́kọ̀ sí lára lẹ́yìn. Unrepresented Nations and Peoples Organization UNPO táwa ṣe register ní 2019. Àwọn Kensaro wíwá wọ́n ti register ní 1993. Ìwọ tó ń já pétá tapatapata pìtìpìtì ṣebí 1995 làbájá pa Kensaro wíwá.
1993 ni Ògoni ti register sí abẹ́ UNPO pé wọ́n ń jà fẹ́tọ̀ wọn, pé àwọn Shell wọ́n ń da wọ́n gbogbo ìlú wọn pátá wọ́n ti sọ di ibi tí wọ́n lè pẹja. So why are people like this? Mo sọ fún yín pé kò ń ṣe gbogbo èèyàn ló fẹ́ Yorùbá nation no. Wicked people, especially àwọn tó Sierra lélẹ̀ òun lélẹ̀ ìnàgbọ́n là ń rí. Kí ló dé tí Sierra ṣe gba Benin citizenship? Ẹ má send number sórí comment section mo ní mo so ẹni tó bá fẹ́ reach out sí mi lẹ́yìn bọ̀ kò ní kankan tó kò sí secrecy kankan níbẹ̀. Wàá lọ swear ó máa ṣàfídáfìtì ni kò ń ṣe pé kíni wàá lọ court wàá lọ sílé ẹjọ́ wàá lọ sọ pé ọmọ Yorùbá nìyẹn wàá lọ ṣàfídáfìtì tèmi lélẹ̀ èmi náà ti ṣe tèmi wàá kọ́kọ́ lọ ṣàfídáfìtì. So okay wọ́n tó ní òun ṣe Yorùbá nation ó wá náà fẹ́ passport so Yorùbá nation wo ló wá náà ṣe ó fẹ́ ní ṣe Yorùbá nation ẹ fẹ́ ní ṣe Yorùbá nation mo ní ìní ni máa yọ Nàìjíríà kúrò lẹ́nu yìí. Wàá lọ ṣàfídáfìtì wàá fíìlì form diplomatic yẹn wọ́n ti ní kò ń ṣe gbogbo yẹn ló máa gba diplomatic but standard identification yes bàbá ti ní kọ́ issue of everybody. No ká lọ bèrè lọ́wọ́ àwọn ọba pé a fi ṣe passport o kábíyèsí o àwa Yorùbá fi ṣe passport o ṣé àwọn bá sì endorse wa. Ok tó bá jẹ́ pé òyìnbó ló ń sọ pé Yorùbá passport inú yẹn á dùn tí ló já wa dúdú ẹlòmíì béèrè who collate our data yìí tó wà lórí Facebook ta ló ń collate data yìí tẹ fi register sí Gmail ta ló collate máa béèrè òfò ìbéèrè nonsense and jagbajantis. Data yìí tí British kó lọ gbogbo data yìí tó kó lọ látijọ́ tó ti jí gbogbo data wa níbo ló kó sí. Ṣé rò pé Britain ò mọ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe jẹ́ ni wọ́n mọ̀ náà gbogbo data wa tó wà lọ́wọ́ Britain ẹni kọ́ release àìmọye information tá à ń béèrè lọ́wọ́ wọn because a lè máa sọ gbogbo ẹ̀ lórí social media. Under freedom of information I have requested for many things from the UK government that they refuse to give me. Many things I have asked them to give me. What refuse? Each time you ask them one for confidential reason we cannot release that data to you. Àwọn ṣe release ẹ̀ fún mi wọ́n mọ̀ kó tó bá release ẹ̀ fún mi gẹ́gẹ́dẹ́ máa gbiná. I keep that to myself for now. Èyí tí mo béèrè tó recent òun ni nǹkan pè ní orí adé kò ń ṣorí olókun tí tó wà lọ́wọ́ Metropolitan Police. I made a request for it. Kini a stolen one of it is with the Metropolitan Police. Ó wà lọ́wọ́ ọlọ́pàá ní UK. Under freedom of information I wrote them wọ́n reply me wọ́n náà wọ́n lè fún mi ní gbogbo information tí mo need yẹn. Why? One was stolen. Wọ́n jí kan lára kìíní nígbà tó jí end up in UK láti ṣe Netherlands àbíbo ni. It was stolen and end up in the UK. So some of you don't know what the British has done. Àti náà bá Fúlàní sọ̀rọ̀ níbí báyìí. Púpọ̀ nù yín Fúlàní ló bí yín ìyá yín ló gbèdì sílẹ̀ ni Fúlàní fi bá sùn. Torí púpọ̀ nù ìyá ti mú yín. You are wasting your time. Ṣé time ẹni? Ṣèbí mi money time mi. UK waste time mi dáadáa now for 15 years. At least mo better off púpọ̀ nù yín. You are wasting your time. Tí bá fi lọ London sí mo need visa. My word plane pam mo padà lọ. But for now ilẹ̀ Africa la wà. So ká tó máa lọ just to close the conversation. Okay, bronze head ni. The bronze head. Ní article yẹn mo fi sáré mú yẹn jáde. Bronze head from Ife. Ó wà ní UK bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí. Ọlọ́pàá wọ́n dì mú wọ́n fi sílẹ̀ wọ́n ní because it has òun lélẹ̀ article yẹn lélẹ̀ Nigeria Ife head kò sí nǹkan tó ń jẹ́ Nigeria Ife head because Nigeria was only created in 1914. So kí ni mí ní Nigeria Ife head mo kí ẹ brother mi Peter Oladele. Kí ni mí ní Nigerian Ife head? Kí ló mean by Nigerian Ife head? Kí ló jẹ́ Nigerian Ife head?
you see all the lies that they created for a very long time. I pity many Yoruba people. Kí ni meaning Nigerian Ife-Ed? Kí ló ń pè ní Nigerian Ife-Ed? No, okay, jẹ́ ká fi Yoruba Nation sílẹ̀. Kí ni meaning Nigerian Ife-Ed? Nigeria Ife-Ed. Ìtàn pè ní Nigerian Ife. Ṣé Nàìjíríà ló lélẹ̀? Kí ni tẹ̀ ń wò yìí? Ṣé Nàìjíríà ló ní? Mò ń béèrè lọ́wọ́ ọmọ Yorùbá tó sọ pé ó fẹ́ Yoruba Nation. Kí ni àwọn tó design ẹ̀, àwọn tó sculpture jáde, that's about 600 years ago. Gbogbo Nàìjíríà lẹ́yìn is 110 years. Àwọn kan ló ń gbé níjọ́ náà lọ́hùn, àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ló ṣe kíní. So Britain ṣe wà ń sọ fẹ́mi nísìnyí pé Nigerian Ife-Ed. Kí ló mean by Nigerian Ife-Ed? iPad ti kú, kò strong púpọ̀. Ẹni kì í ṣe tí mo fẹ́ kó ṣe. So please don't come here and start trying to distort information. Ẹ jẹ́ ká end it because we have to move. Like the breakfast. This is the time that a ṣe sọ fún àwọn kábíyèsí wa. Báwo ló ṣe máa gbé nǹkan? Wọ́n jí orí aládé, kò sí bàbá Akíntóyè ní kò sí nǹkan tó ń jẹ́ orí olókun. German tó wá ní ayé ìgbà yẹn, òun ló padà lọ ló lọ kọ orí olókun pé bàbá ní orí aládé ni, kò sí nǹkan tó ń jẹ́ orí olókun. Wọ́n wá ń pè ní Nigerian Ife-Ed. Kí ló mean by Nigerian Ife-Ed? Ṣé Nàìjíríà ló ní ni? Tàbá dẹ̀ ó kọ̀ ẹ̀ pé iPad yẹn ti kú ni. Tàbá padà wá ká átíkù yẹn, wọ́n padà sọ síbẹ̀ pé from the southwest part of Nigeria. But nígbà tó máa kọ́kọ́ ṣe átíkù yẹn, because an average òyìnbó nísìn tó bá rí átíkù yẹn Nigerian Ife-Ed. Àwọn pẹ̀ ó sọ fún Koiki pé kò sí nǹkan tó ń jẹ́ Yoruba people. Kí ni wọ́n mean pé Nigerian Ife-Ed? Kí ni wọ́n mean pé Nigerian Ife-Ed? So fún gbogbo èèyàn wa, àṣeyọrí la máa ṣe, àní ṣàṣetì. Adélẹ̀ lè rí ẹ tó ń béèrè pé page mélòó ni passport yẹn kinní kan. Mo ṣàmọ̀ pé ó pọ̀, booklet yẹn pọ̀ dáadáa. Wọ́n ní kó má gba Nigerian passport. Èmi náà ní Nigerian passport èmi. Èmi náà ní Nigerian passport èmi. Àwọn tó ní British passport ní British passport. Àwa tá ní British passport ní British passport. Mo máa sọ pé kò tí gbogbo ẹ̀ ló ní British passport. Ọ̀rọ̀ migration mo ì tí ní time. Ìjọ tí bá jókòó tí bá ṣe program lórí ọ̀rọ̀ migration kódà inú àmà dòpó fẹ́ lọ sí UK torí èmi ò ní sọ fún yín pé kẹ́ má lọ UK o. Èmi ò sọ lẹ́rọ àwọn ọmọ don't go to bó bá wọn kó lọ UK bó bá wọn lọ America problem tiẹ̀ nìyẹn. In táwa fẹ́ ni pé a fẹ́ padà sílẹ̀ ilẹ̀ bàbá wa spiritual land wa tó ń pè ní ilẹ̀ Oòduà. Bó bá wọn kó lọ anywhere right ẹni kò sẹ́ni kankan tó máa dìé mú má jẹ́ kẹ́ni kankan parọ́ fún ẹ lórí social media má lọ America. Àwọn tó bá ń sọ bẹ́ẹ̀ èèyàn dáadáa ni wọ́n kì í má sọ nǹkan mi torí àti náà fi máa búyàn mọ́ lórí platform wa. Bó bá wọn kó lọ America kó lọ UK wo Peter Ọládélé nìyẹn ó ń dúró kí bàbá Akíntóyè ká declare Yorùbá Nation kọ́ máa bọ̀ ń lé ìwọ tó bá fẹ́ lọ báyìí máa lọ. 27 years lèmi fi gbé ní UK 27 years nínú 27 years yẹn mo bá British fa wàhálà for 15 years kí n tó gbàwé mi. Kò ṣe pé mo mọ̀nà mi ta lè fi gbà mo lè fẹ́ yàwó mo lè fẹ́ yóò òyìnbó kí n sáré fẹ́ yàwó kí n ṣe marriage kí n ṣe gbogbo ẹ̀ but mo go through the normal due process. Wọ́n dẹ̀ fi ọ̀fojú mi wọn máa bọ́ kọ́ tó fún mi ní ìwé yẹn. Ọmọ tó ń pè ní 15 years kíyàn wọnú ìlú kan kó má lè jáde fún 15 years. Máa lọ bye bọ̀ gbàdúrà pé nígbà tó ń lọ wà ní bí age tèmi tí nígbà tí máa dé UK mo ì tí pé 24 bí ṣe ṣe tán l'Abẹ́òkúta grammar school ní 1995 mo travel ní 1998 ṣòwò difference yẹn ọmọ 1978 ni mí. So ìwọ tó fẹ́ lọ sí UK yẹn America yẹn ṣáà make sure pé ó wà níbi age Koiki. Má lọ ní age tó bá lọ ní age tó ti dàgbà yẹn òun ló mọ tójú ẹ̀ máa rí lọ́hùn. So kó wá multiply tí ẹ lè má pẹ́ tó tèmi o àdúrà pé kó má pẹ́ tó tòbí ni mi náà gbà fún ẹ o. Grandma wa kan wà ní UK níjọ́ tó pè mí pé àwọn ò níwèé ẹ jẹ́ ìfilẹ̀ bẹ́ẹ̀. Níjọ́ tí màmá yẹn pè pé àwọn ò níwèé tí bá ní grandma kó lè mọ̀ pé kò ń ṣe 70 years old ni mò ń sọ ìyá tó ti fẹ́ wọ 80. Máa lọ ọ̀rọ̀ immigration kan mo wá sọ níbí báyìí
So mo kí gbogbo èèyàn wa. How will people in you just to tell us how many pages? Kí lẹ fẹ́ fi pages ṣe? Kí lẹ fẹ́ fi béèrè pages? Kí lẹ fẹ́ fi pages yẹn ṣe? Kí lẹ fẹ́ fi no kí pages tẹ́ ń béèrè yẹn kí lẹ fẹ́ fi ṣe? Tẹ́ ń béèrè how many pages? Kí lẹ fẹ́ fi ṣe? Ẹ béèrè how many pages? How many pages? Kí lẹ fẹ́ fi pages yẹn ṣe? Ẹ ti bi mí, mo dá yín lóhùn, ẹ tún béèrè kí lẹ fẹ́ fi pages yẹn ṣe? Ẹ béèrè question. So lórí ká tó máa lọ èèyàn wa, sórí self-determination kò ṣe crime. Ẹ̀yin tẹ́ bá ń gbé ní UK ẹ reach out sí mi, ẹ gbogbo ilẹ̀ ní nọ́mbà mi, public ní nọ́mbà mi ò ṣe hidden, ẹ pè mí. Sórí self-determination tá à ń béèrè fún òun náà làwọn Scotland ń béèrè fún. In tó bá mú ara Scotland lè sọ pé àwọn fẹ́ àwa náà gbọ́dọ̀ sọ pé a fẹ́. In tàbí ń béèrè fún kò tako Tinubu. Tinubu kọ́ ló bà Nàìjíríà jẹ́. Àjókòó síbí bàkà ní Tinubu ló bà Nàìjíríà jẹ́. But ṣé Tinubu lè tún Nàìjíríà ṣe tó máa fi lọ after 2031 tó bá tún ṣe another 4 years? Mo kí àwa Jọkẹ́ Bọ́dúnrin. They want to use it to wrap up grammar. So just before we go, because mo fẹ́ kó ju 2 hours lọ, I have 20 minutes. Mo kí gbogbo èèyàn wa. Like I said, I will do my presentation. Kò sí jàgbàjàgbà, kò sí ariwo púpọ̀ mọ́. Tó bá fẹ́ gbọ́ kò gbọ́, tó bá gbọ́ kò má gbọ́. Sierra ó lówó lọ́wọ́, ebi ò pa, ìyà ò jẹ, ó wà okay. Ó ní òun ti di citizen Benin Republic. Sierra ọmọ yẹn tó wà lákàntẹ̀ tó lówó lọ́wọ́. Àwọn yẹn ò rówó mọ́. Ó ń wá bí tí àwọn ancestral land àwọn kí ló máa ń pè kí ni yẹn ó ń wá ancestry ó ń wá lineage. Tàbá dẹ̀ gbalẹ̀ Yorùbá la máa lè ṣe nǹkan tó pọ̀ tó máa reflect ìran wa. Tàbá sì wà nínú Nàìjíríà wọ́n máa ṣe bọ̀ kò lè dàbí. Mo ti padà dé, mo wà ní Africa, mo wà ní Benin báyìí, à ń ṣe independence. So fàájì dẹ̀ ṣe wà lẹ́yìn ká tó máa padà lọ sí Ìjẹ̀bú ní ọ̀la lágbára Ọlọ́run. Àmàdé Ghana náà. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹ má sọ pé kò lè bọ́ sí. Ó dìgbà tá a bá lọ bá jọ sọ̀rọ̀, tá a bá lọ bá dì sọ̀rọ̀. No. Nígbà tí àwọn bàbá ó lọ́wọ́ ní 1957-58 tó lọ sí London tó sọ pé kọ́ àwọn òyìnbó, èmi ò tẹ́ mọ̀ pé Benin gba independent before Nigeria. Mo ṣe mọ̀ lánàá ni because August làwọn gba tiwọn, Nigeria gba tiẹ̀ l'October. So can you imagine? Nígbà tó ń béèrè fún independent yẹn àwọn ìlú yìí, ṣé gbogbo yẹn ló máa náwọn fẹ́? Kò ṣe gbogbo yàn. Ojú ti là ju ti tẹ́lẹ̀ lọ. Information ti wà níta. Ìwọ ló kù sí lọ́wọ́ tó bá fẹ́ defend Nigeria. Kò sẹ́ni tó máa ń defend Nigeria. Defend Nigeria. But àwa máa defend ilẹ̀ Yorùbá. And that's what we're going to do. So as we leave you this morning, we have tons of videos, tons of information that we will put out later on. Torí pé internet amújáde, wọ́n ní mo ti láti slow down because bí ṣe ń lò gbàràgbàràgbàrà ọ̀nà ọ̀gá internet máa tán kẹ́ tó kúrò ní bíbá yo, and it has cost me a lot, to buy because I said to ra internet Benin, internet Benin yàtọ̀ sí ti different African countries. So, all these, so I have to quickly just upload some of the videos there and there. But tá bá ti padà sí homeland, I lè ṣe a lot of full broadcast. Àwa tún gbé Bishop Adesina wá. Ṣẹ́rẹ́ yìí tí ẹ jókòó tẹ́ sọ pé Bishop Adesina sọ fún mi lánàá kan béèrè pé ṣé passport ló kàn? Ìwọ tó wà lórí TikTok sórí ìwúlò wọn ṣe ti rí dáadáa. Èyí tẹ́ ń béèrè pé ṣé passport ló kàn? In tó bá wùn wá ló kàn, as long as tá bá ti gbébọn jáde. Gbébọn jáde nísìn. Àbí orí ìbọn lọ́wọ́ mi. Ó ṣáà rí ìbọn lọ́wọ́ mi. So in tó ti rí ìbọn lọ́wọ́ mi yẹn tó yẹ pé passport lórí. Kí ló wá fún ẹ ní, kí ló fún ọ ní concern? Kò ṣe dandan ní kò bá tó bá fẹ́ keep Nigerian passport ẹ. Èmi náà ní Nigerian passport èmi.
kò ní wúlò. Ọmọ tó wúlò fún mi tí mo fi ń travel kò ń ṣe pé nǹkan kan ju Nigerian passport, no Nigerian passport kò ní value. Status UK mi òun ló ń gbé mi lọ sí àwọn ìlú tí UK ní mo lè lọ, àwọn ìlú tí wọ́n ní mo lè lọ. Àwọn ìlú kan wà ní UK náà tó bá fẹ́ travel nísìn o máa gba visa fáwọn tó ní British passport. Máa sọ fún yín kò ń ṣe gbogbo ẹni tó ń gbé ní UK ló ní British passport. Mo mọ̀ nípa America, I live in the UK. So tó bá rò pé gbogbo àwọn tó ń rí ní UK oríṣiríṣi ìwé dẹ̀ ló wà ní UK o. Ọ̀rọ̀ immigration kan máa sọ, mo kàn sọ fún ẹ torí pé tó bá dọjọ́ iwájú gbogbo ẹ̀ náà bó ṣe máa rí nílẹ̀ Yorùbá nìyẹn. Oríṣiríṣi ìwé lọ fún àwọn èèyàn ní UK. Àwọn ìwé kan wà ní student visa. Student visa yẹn o lè fi compare mi. Bó bá wù mí nísìn mo bá wà l'Africa fún 3 months, problem tèmi nìyẹn. Mo ní di visa tí bá máa padà lọ kì í ti ní return ticket. Bó bá wù mí mo lè ra one way ticket wá sísàlẹ̀. Ìwọ nísìn tó bá gba visa nísìn wọ́n expect pé kò ní return visa. Yes, tó o bá ní return visa tó bá dé London tí immigration bá béèrè pé where is your return visa, bí immigration dá kó bí èmi nísìn pé kí ni return visa mi, no, kí ló fẹ́ máa bí mi fún return visa mi. Àbí bọ̀ kò ṣe gbogbo èèyàn ló gbọ́dọ̀ wà lórí platform. Ẹni tó bá yọ mí lẹ́nu máa block yín torí èmi ti sọ pé mo ní bú yín mọ́. Bó tó bá yọ mí lẹ́nu máa block ẹ̀. Tí bá ti block ẹ̀ orí wo mọ́ nìyẹn. Torí eléyìí nísìn ẹran tó ń bí mi látẹ̀kọ́ pé pages mélòó ni ó wá tí wọ́n ń sọ̀rọ̀ nísìn mo ti block ẹ̀ kò ní rí wò mọ́ nísìn. Ó ṣètò wá ń bi mí pé mo ṣètò wá rí nísìn ó ṣètò wá ní so diary ní passport yìí ó ṣe wá tóbi bí ìwé tí a fi ń rápẹ̀ bàbá yìí. Mo ti block ẹ̀ kò ní rí wò mọ́ nísìn. Tó bá join pẹ̀lú another account tí bá tún rí máa block ẹ̀. Wo Nigerian passport tó wà lọ́wọ́ mi ó useless bí tissue paper, kò ní value kankan. Kò lè yé. Sórí Nigerian passport tó mú dání yẹn tó bá gba visa lé lórí tó bá gbé dé London wọ́n lè bounce ẹ̀ kó má wọlé. But èmi nísìn wọ́n lè bounce mi because status ni mo ní status ní UK. Mo ní tó ń pè ní resident permit. Ọmọ tó ń pè ní resident permit. Èmi ò ń ṣe student. Tó bá tẹ̀ tó wá sọ pé Koiki ò lè wọlé o. Ṣé àwọn ọmọ mi tó wà lọ́hùn yẹn British passport ló wà lọ́wọ́ àwọn. Ní táwọn ti ní British passport ló tún kù kí lèmi wà fún. Torí àwọn ọmọ náà la ṣe ń ṣe wàhálà. So táwọn ọmọ mi bá bẹ̀rẹ̀ sí pariwo bàbá wa ò lè jẹ́ kó wọlé o tọ́lọ́ ń sunkún prime minister máa ní ibo ni bàbá wọn wà wọn ní Nàìjíríà ti dé mú ẹ pé Nigerian government o pọ̀ irọ́ ni o wọ́n jẹ́ kí Nnamdi Kanu padà. So púpọ̀ ní yóò lè understand Nigerian passport tó gbé dání kò ní value. In tó ń jẹ́ kí value wà fún irú àwa báyìí fáwọn tá ní British passport torí kò ṣe gbogbo ala ní British passport. Ẹni tó bá bí sí UK automatic ó ní British passport. Ó tún ní clause o tó bá wà ní UK kò ṣe immigration matter mo wá sọ lé ní o mo ní 12 minutes kan fún yín ní tips. Ó wọlé pẹ̀lú student visa. Ìwọ ni kí lẹ máa ń pè Johnson brother mi ó ṣàlàyé fún mi níjọ́ ta pàdé. Ìwọ ni kí lẹ máa ń pè kíní yẹn ìwọ ni ó mọ̀ pé ọ máa ń pè ṣé ẹ fún mi dependent ṣé ẹ máa help mi brain yìí ó busy gan ṣé n tí mo wá látàárọ̀ nìyẹn dependent kò tẹ́ ń ṣe COS ẹ mọ̀ pé COS tún yàtọ̀ ẹ mọ̀ pé student náà wọ́n tún ní dependent torí Johnson ṣàlàyé fún mi jọ́ta ríra ẹ̀yin tẹ̀sẹ̀ dé Ọlọ́run á jẹ́ kẹ́ tètè rí ìwé yín gbà Ọlọ́run á jẹ́ ṣàmì Ọlọ́run á jẹ́ kẹ́ tètè rí ìwé yín gbà. Ṣé wá rí dependent yẹn òun ló lè ṣiṣẹ́ full time 40 hours student yẹn kò lè ṣe more than 16 hours. Ìwé tèmi ní UK kò sí tó kan British government pẹ̀lú pé mo ṣe 16 hours bó bá wù mí kí n ṣe 80 hours tẹ́mi mi bá gbé tẹ́mi mi ò bá ti já síbẹ̀.
but mo ti fara jẹ̀yà yẹn for 15 years. Ìyàtọ̀ mi àti wọ́n nìyẹn. Ṣé wàá rí Nigerian passport tó ń pọ́nlé tí kan sọ pé eléyìí dàbí ó dàbí tó fi ráp ẹ̀bà. Nigerian passport yẹn ó useless bí tissue paper kò dé. Torí tó ń support àwa kò ṣe visa tó wà lórí kinní mọ́. Resident permit yẹn mo rántí jọ́ta lọ sí Turkey. Bá ṣe dé báyìí tí mo na passport sí wọn Nigerian passport. So mọ̀ pé Nàìjíríà wọ́n ti dáràn rẹpẹtẹ sí Turkey. Gbogbo iná rẹ̀ mọ̀ tán ìdán ló ń pa ní Turkey yẹn, but I don't want to go there. Gbogbo ilà mọ̀ tán ṣe ní Turkey, gbogbo àwọn tó lọ sí Turkey ẹ̀mọ́ níbẹ̀. Tó bá ń wá ibi tó ti ń send owó olè, owó fraud, Turkey ló ń gbà. Tí mo mọ̀ ní àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ tó ń gbé níbẹ̀. Sórí bí ṣe na passport sí wọn báyìí, ó kàn wò báyìí. But tó bá jẹ́ pé British passport ló ń gbé bọ̀, tó bá nà sí wọn, wọn ò ní check ẹlẹ́ẹ̀mejì. This is the reason why ta ṣe ń sọ fún èèyàn wa pé wọn ò ní passport eléyìí nísìn kó tẹ̀ ló fẹ́ anything fi identify rẹ̀. Keep your Nigerian passport, but it is as useless as tissue paper. Useless as tissue paper. Gbogbo ìlú tí mo ti gbé Nigerian passport ẹ gbà kọjá. In tó kàn support ẹ ni pé tó bá ti di pé o ní resident permit UK. Kò ń ṣe passport to just resident permit. Wọ́n sì máa fún ẹ ní ọ̀wọ̀. Kò ń ṣe visa. But ṣé wàá rí ìwọ tó ń bọ̀ láti Nàìjíríà tó bá gba visa with your Nigerian passport. Fún ẹ̀yin tẹ́ ń condemn Yoruba Nation, àfẹ́ Yoruba Nation. Tó bá ti dé Heathrow airport, wàá máa tọ̀ sára. Tọ́lọ̀ bá jẹ́ kó pàdé immigration torí ẹ̀ sán. Mo ní sọ àwọn ẹ̀yà yẹn. Àwọn ẹ̀yà kan tún wà níbẹ̀, àwọn lọ́dọ̀ Heathrow yẹn mú. Mo fi dárúkọ wọn. Àwọn tó bá ń travel dáadáa, wọ́n máa mọ àwọn ẹ̀yà tí mò ń sọ yìí. Ọlọ́run kí àwọn Heathrow làwọn máa ti ń ṣiṣẹ́. Wọ́n ọ̀dẹ̀ láìkì ìran dúdú. Mo ní dárúkọ wọn. Àwọn tó bá mọ̀ wọ́n, ẹ lè fi sínú comment section káwọn tó mọ̀ wọ́n. Tó bá rí ẹ báyìí, jẹ́ ìṣàlàyé fún ẹ tó máa ṣe. Bọ̀ irú àwa báyìí ní ìsìnkú pé àwa ti fẹ́ parí ètò yìí. Mo kàn fẹ́ gbé débẹ̀ láàárọ̀ yìí. Kò lè prepare mind ẹjọ́ tó bá máa wá London, tọ́lọ́ bá jẹ́ kó rí visa gbà. Sórí rẹ̀ mi ní ìsìnkú bá dánwò padà. Ọ̀hún pé kùtù lèmi, èmi ti pẹ́ lọ́hùn. Tí bá wọlé báyìí, gbà, where are you coming from? Coming from Africa. Màá kọ́kọ́ tease. Èmi náà máa ń gbé wọn mọ́ra. Because àwọn náà wà educated o. Tó bá ní Africa, yìí tó bá gbọ́n ló máa bẹ̀rẹ̀ pé where in Africa? Àwa ṣe sọ mi tó ti ń bọ̀. Bó ṣorí wo tó ń bọ̀ pẹ̀lú visa, púùtù ẹ̀ tó bá bá àwọn ẹ̀yà yẹn pàdé, wàá máa tọ̀ sínú pátá. Torí question tó máa bí ẹ́, àmọ́ irú èmi nísìnyí wọ̀ lè bí ní pé ló mú padà wá. Kí ni kan wọ́n? I live here. Mo lè dé London without £1. Wọ́n bí wọ́n dá. Kò gbéra ní Nàìjíríà, kò má mú owó dání, kò náà fẹ́ wọ London. Ìta sọ fún yín nìyẹn. Tàbá jókòó síbẹ̀ tá à ń sọ̀rọ̀. Mo tí ní time immigration. Ìjọ tọ́lọ́run bá fún mi láyè, máa educate yín lórí immigration. Ẹ ní lọ sí platform mi mọ̀ láti lọ gbọ́rọ̀ immigration. But tí bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ immigration, ẹ̀mí máa kúrò lórí self determination. Bẹ́ẹ̀mi ṣe wà nísìn tí bá fẹ́ padà sí London, mo need £1. Ọmọ wa ẹ̀kọ́ ń ṣe torí pé anything. Ibẹ̀ ni mò ń gbé, ibẹ̀ mo ti fẹ́ pawó. But ìwọ tó fẹ́ lọ kàwé, wọ́n ní right láti bí ẹ pé èlò ló náà mú bọ̀. You say you are a student. Èlò ló wà lákàntẹ̀. Àti lẹ́ni tó ti deport padà lọ sí Nàìjíríà torí pé kò lówó lákàntẹ̀. Bẹ́ẹ̀ni, they will only no tó máa kọ́kọ́ bẹ́ẹ̀. Ìyẹn mo ṣe máa ń sọ fún ẹ̀yìn máa ń sọ pé sórí ìkàì gbogbo anybody la máa gbà káyín. Tàbá ti délẹ̀ lérí o. A máa gba ìka anybody. But tí n bá land ní sí Heathrow, èmi náà máa ń tease wọn. Where are you coming from? Africa. Èyí tó bá smart, and where in Africa? And in Nigeria. Okay? How long have you been away? These are the normal questions. How long have you been away? I've been away for 3 months. Or kì í sọ pé 2 months. Sórí passport tí mo gbé fún yẹn, tó bá ti gbé sínú machine, passport yẹn máa gbé gbogbo data mi jáde síwájú ẹ̀. Mo ní láti fún ní
resident card mi passport yẹn lásán á gbé jáde àwa tó bá fẹ́ wine mi tèmi náà bá fẹ́ wine màá ní how has been the weather because weather tèmi ti ń bọ̀ yẹn ó yàtọ̀ sí ti bíbà àsọ̀rọ̀ bẹ́ẹ̀ ọmọ the next thing tá máa ń béèrè can you put your fingerprint there in the machine ọmọ reason tá ṣe ń bẹ̀rẹ̀ fingerprint yẹn kó má jẹ́ pé àbúrò mi ló ń bọ̀ ló ń pretend bí èmi fingerprint ẹyọkan náà ni signal tọ́lọ̀ fún gbogbo èèyàn ni kò pé méjì ó bá lọ bo ẹyọkan náà ni ìdí tá a ṣe ń sọ fáwọn èèyàn pé this is the reason why we need our own country ìdí tá a ṣe fẹ́ country tiwa ni ká tẹ̀lé mọ́ ta ni Igbo ta ni Yorùbá ta ni Fúlàní ta la Hausa tó ń bá wa gbé ani your turn next one welcome back alẹ́ fún mi passport mi bọ̀ sọ́rí wọ́n tó ń gbé fíà bọ̀ wàá dìrìlẹ̀ débi pé in tó kọ̀ọ̀chẹ̀ láti Nàìjíríà wàá gbàgbé ẹ̀ in tó kọ̀ọ̀chẹ̀ láti Nàìjíríà wàá gbàgbé ẹ̀ that's it wọ́n ti identify pé èmi náà ní this person máa dẹ̀ lọ gbẹ́rù mi tó bá tún wá gbé ẹrù ẹ̀yin tẹ́ máa ń gbé oríṣiríṣi oúnjẹ yamayama ìwé àwa nísìnyí àti mọ̀ pé immigration border lè dẹ dúró at random nìyẹn the last time I was back kọ̀ bí mi èmi mo kí ọ́fíìsà yẹn ìwọ ní kí ọ́fíìsà torí pé mọ̀ pé ẹrù tó wà nínú báàgẹ̀ o ti gbé pọ̀ mọ́ oríṣiríṣi nǹkan nìyẹn lè gbé but o gbọ́dọ̀ wà very careful what you can bring in mo ní hello officer mo ní hello where you coming from mo dẹ̀ sọ but randomly they can check you excuse me can you come there. tó bá gbé ẹ débẹ̀ tó bá ní wrong product nínú báàgì if it's the first time they can let you go if you're a frequent person tó ti máa mú bẹ́ẹ̀ I don't know what they can do so all I'm just saying is that I'm not here for the immigration because immigration like Dr. Kemi Odoloye always say is a fraud and I believe so now because I don't know why I as a Commonwealth citizen went to the UK and I have to stay 15 years before I was regularized to stay in that country. I don't know why. So all these, we are Commonwealth citizens. I take it as a fraud. As a fraud. So as we leave the broadcast this morning, do not be deceived. There's nothing wrong if the country is divided. Then, as a returning, nobody will ask you your thumbprint again. Make now know they give Lamba. Tatu lele báyìí torí Ọlọ́run ta lele nísìnyí èmi lèmi give Lamba ṣe rí pé problem and I'll block you now because I realize that ní làákàyè kò tó bá ní làákàyè and you are coming into the broadcast mo ní wọ́n gba fingerprint tèmi òun sọ fún mi pé Lamba ṣé wọ́n lẹni tí wọ́n gba fingerprint tèmi. I said not everybody has a British passport 18 dùn ẹni ní làákàyè you think that everybody has a British passport. Na me no get sense okay platform lè mi wà now so bí èmi ni mo ní sense ni àgbàlagbà dẹ̀ lélẹ̀ nísìn ṣé gbogbo èèyàn ló ní British passport yes with a Nigerian passport with a resident permit I'm not talking about two people with visa I'm talking about the resident permit níbo lélẹ̀ tútù ti jáwá báyìí torí Ọlọ́run ìlú tèmi ṣe padà lọ tí mo ṣe dé I just return back to Africa. Ṣé màá máa parọ́ pé wọ́n gba fingerprint mi ṣé mo máa fi yẹn ṣẹ̀fẹ̀ ni. I'm talking about myself I'm not talking about anybody now I'm talking about myself. Ṣé màá tún máa parọ́ mọ́ra mi pé wọ́n you see why we have àgbàlagbà dẹ̀ nílé tó ń sọ̀rọ̀ yìí àgbàlagbà. Stop pretending people with you won't take your thumbprint. Ọ̀dà ẹ jẹ́ ká yọ yín kúrò sá. Mo ti rí pé làákàyè yín ó kù díẹ̀ káàtó mò ń bọ̀ a máa dí pẹ̀lú yín nísìn mo ti rí pé púpọ̀ nù yín you have a lot of problem mò ń bọ̀ ẹ fún mi ní time ó ní stop giving Lamba
I'm talking about myself now. I'm not talking about anybody. What Nigerian passport? Nigerian passport are useless. Idiot. And so ni baby and so Koikini. You see why we have many people that are they are sitting on the social media. I am not talking about somebody else now. I'm talking about myself. Only mon give lamba. Well, when you can record any immigration point in it, I will record it. Bonsoir di parabi. Only mon give lamba. So yes, because for sure. Yes, they will take your middle fingerprint if you don't have British passport. I was there last week. You're right, Koiki. You don't have a British passport, you will definitely be asked to get your fingerprint, because your fingerprint is what will give you the identification on the system to confirm that you are who you say you are. Simple. Eleni, you can still lie in the name talking about yourself. Okay. Oshe Modua. Oripi wagan o forúkọ ẹ síbẹ̀. Oda mo ti gbọ́. Ẹ lọ sí platform tó ti máa parọ́ fún yín. You don't have a British passport. How do you get into the UK with a resident permit? So you just give them the resident permit. This is me, welcome back. When they know that, especially Nigerians, all these Oluwole criminals that be down on for many years, your fingerprint is the only thing that confirms your identity, your thumbprint. You put it there on the machine. It's there. You put it there, they confirm it, they give you back your passport and your resident permit, and you walk in. That's the difference between me and somebody with a visa, because I don't need a visa to go back to the UK. But I have said that those that have a visa, to back àwọn èèyàn kan, mo fi mention àwọn èèyàn yẹn because of the country I live. But I need to in the comment section, but I'm not going to mention their names. So anyway, that is on that. Brother, you talk too much. So don't you know I'm a journalist? You come to a show where people are talking, you say you talk too much. Idiot. Anyway, have a very good morning. Enjoy the rest of the day. But one thing is, your passport that you are holding right now, whether you have a student visa, you have been given a COS visa, is different from the people who have resident permit. Two different things. Any resident permit has the same right as any British passport, as long as they have resident permit written on their status. I'll do more immigration, but not for now, because there's so much to discuss on the self-determination. I can't bring anybody in to come and talk to us because I gotta go now. There's a lot we have to do. It will be some other time. Tony ages. I'll be later because we're still heading out now, and I need to go and have my breakfast, have my shower, and prepare the day ahead. Life in Cotonou is being an amazing place. I can't wait to be back again in Cotonou, but for now, we're still here. Thank you so much, and thank you for joining as well. Immigration, like I said, I am not your visa agent, and neither am I your consultant. At the appropriate time, when I want to do immigration talk, then you will learn quite a lot. 27 years living in the UK. No be moi, no be beans. Thank you so much, everyone on TikTok, Instagram, and also on the YouTube and Facebook. And we continue to say self-determination is an inalienable right. That right must be respected, and we have done nothing wrong. But when they were interested, there's a way you want this passport is the standard identification for the public, diplomatic for those that are working for Babakitoye. Reach out to the media. Arolitente, myself, and all other media. Yagbo Yaju has also collected his own as well. So never reach out. They will tell you the process, but make sure it's a Monday, because today, tomorrow, Koiki is very busy. Teba send message. If I don't respond in time, please bear with me. There is so much workload that we're still doing in Cotonou before we return back to the homeland. And on that note, Yoruba Nation, God bless Babakitoye, God bless all our mothers, God bless every single one of us.
Alan Conde, send a message to me and we'll take it from there. And to buy number, my number is in the public domain, +4475 940500979. Or you can send an email to our official email address, info@koikimedia.com. No retreat, no surrender. Yoruba land, we will fight it with our last blood. Bye for now.